sórí ìkànnì wa tí a ń pè ní Koikimedia. Òní ní Easter Sunday, ṣàkẹ́yìn wa tí ẹ tútù darapọ̀ mọ́ wa ní èní pé ẹ káàbọ̀ sí orí ìkànnì wa. A kú gbogbogbà, a dẹ̀ kú bó ṣe ń lọ nípa kí Yorùbá kó dá dúró. So láàárín àwa àti àwọn tí wọ́n ní kí Yorùbá má dá dúró, òun náà ni à ń sọ̀rọ̀ lé lórí ní gbogbo ìgbà. Èmi dẹ̀ mọ̀ pé dídùn lọ́sàn máa so láṣẹ Èdùmàrè. So ẹ jẹ́ ká tún bára wa sọ̀rọ̀ níwọ̀nba àsìkò tí a bá jọ ní, ká tó fi ṣe kí ni, ká fi engage. So mo kí ẹ̀yin olólùfẹ́ wa, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko, a kí yín pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí a ń pè ní Koikimedia. A ṣì ń set up lọ́wọ́, so wọ́n ìta bá ń set up, a máa fi orin dára wa lára yá kó tó di pé a wọnú agbami ètò gangan lọ. Èní ní 20th of April 2025. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé happy Sunday níbi tí olúkálùkù wa bá wà. Orí ìkànnì wa náà ni ìkànnì aláyọ̀ tí à ń pè ní Koikimedia. Òun náà ni a wà lórí ẹ̀ yìí. Tí ó bá jẹ́ àkọ́kọ́ yín tí ẹ máa bá wa pàdé, a kí yín pé ẹ káàbọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ ti wá tẹ́lẹ̀ rí, ẹ ti lọ, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wà stress tí wọ́n ti lọ nípa pé ọ̀rọ̀ Yorùbá nation kò yé wọn mọ́, àti pé ọ̀pọ̀lọpọ̀ awuyewuye nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ rí ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fà sẹ́yìn. So tí ó bá jẹ́ pé ẹ̀yin náà wà lára àwọn tó fà sẹ́yìn, ó máa ń wá bẹ̀, torí pé ìtagbédání in tó lẹ́gẹ́ gidi ni, kò ń ṣiṣẹ́ kékeré, kò dẹ̀ ń ṣiṣẹ́ ọjọ́ kan. A lè gba Yorùbá nation ní ọjọ́ kan. So fún àwọn tí wọ́n ní àwọn ti lọ, àbí fún ìdí kan àbí kejì wọ́n fà sẹ́yìn, àbí wọ́n náwọn ò gbà fún àwọn olórí wa nítorí pé wọ́n ní wọ́n kàwé, nǹkan ṣe yẹn ti slow jù, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà ni ó yé wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín ìfẹ́ tẹni sí Yorùbá náà ni pé kí Yorùbá dá dúró, àmọ́ ṣe lẹ̀ ń wò pé ó ń pẹ́. Kí ló ń fà tó fi ń pẹ́? Ó yẹ kí Yorùbá ti dá dúró. Ìtawà bẹ̀rẹ̀, àwọn kan ti ṣe tẹ́lẹ̀ rí tí wọ́n rí ṣe, tí wọ́n dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ pé wọ́n rí ṣe. So tí àwa kan bá wá dìde lénìí, tí a wà lábẹ́ bàbá Akintoye, tí bàbá dẹ̀ ń direct wa ní ìlànà tó dáa, a máa láti wá ṣe sùúrù tó pọ̀ kí gbogbo ẹ̀ lè dán mọ́rán. Sòwò náà ni iṣẹ́ tí a ṣe ń bá lọ. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ẹ jẹ́ ká máa kọ́kọ́ fi lè dára wa lára yá, mò ń bọ̀ látọ̀dọ̀ Sister Janet. Ọmọ Yorùbá kí la fẹ́ o, Yorùbá nation la fẹ́. Ọmọ Yorùbá kí la fẹ́ o, Yorùbá nation la fẹ́. Ọmọ Nàìjíríà, Yorùbá nation la fẹ́. Ọmọ Nàìjíríà, Yorùbá nation la fẹ́. Kí n tọ́ mi sẹ́yìn o, Yorùbá nation la fẹ́. Ìtẹ́kọ̀ ajé òtítọ́, Yorùbá nation la fẹ́. Ìmọ̀pọ̀ lápọ̀jù, Yorùbá nation la fẹ́. Ọ̀wádẹ tún pa wá, Yorùbá nation la fẹ́. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, Yorùbá nation la fẹ́. Àwọn ló ti pa wá tán, Yorùbá nation la fẹ́. Ẹ̀jẹ̀ wa ń ṣe wọ́n Nàìjíríà, Yorùbá nation la fẹ́. Àwa ń ṣe wọ́n Nàìjíríà mọ́, Yorùbá nation la fẹ́. Nísìnyí o, Yorùbá nation la fẹ́.
mo kí gbogbo ẹ̀yin tẹ́tí ń darapọ̀ mọ́ wa ẹ bá wa gbọ́wọ́lé share button èyí ní Sunday Easter Sunday lórí ìkànnì wa láyọ̀ Koikimedia. Mo kí bàbá mi Lánre Arẹ́gbẹ́, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa mo kí gbogbo ẹ̀yin ajúnilọ, mo kẹ́yìn ọlọ́gbọ́n pọ̀ àmọ́ ọ̀dọ̀ yín náà láti ń kọ́gbọ́n. Ẹ bá wa gbọ́wọ́lé share button. Mo tún gbọ́ pé wọ́n ṣì ń sọ pé ta ni Ìgbòho tí kò kàwé tó máa gba Yorùbá nation fún wa. Kò sí kankan tí Ìgbòho lè ṣe lẹ́yìn bàbá Akintoye. Èmi àti olóyè ti sọ̀rọ̀ láàárọ̀ yìí, olóyè ò ní gbé ìgbésẹ̀ kan tí bàbá Akintoye ò ní fàṣẹ sí. Ṣé olóyè ló rán rẹ̀ lọ sí London ní October láti lọ deliver letter àbí bàbá Akintoye ló lọ? Kí ló dé tẹ̀yin ọmọ Yorùbá kan tí ẹ̀ ń tako olóyè tẹ́ sọ pé kò kàwé pé ṣóun ló máa gba Yorùbá nation fún wa? Olóyè ti ní professor lẹ́gbẹ̀ẹ́ tó ń pè ní Professor Adebanji Akintoye. Bàbá ló ń lead Yorùbá nation, olóyè ń tẹ̀lé lẹ́yìn ni. Àṣẹ tí bàbá bá pa òun lolóyè ń tẹ̀lé lẹ́yìn. Kí ló dé tí ọmọ Yorùbá ń ṣe bẹ́ẹ̀? Kí ló dé tẹ́ fi sowọ́pọ̀ pẹ̀lú bàbá Akintoye? Ta bá ń dárúkọ Ìgbòho torí pé akọni akíkanjú ni tó máa lead ogun. Bàbá Akintoye ló ń ṣe diplomacy. Kí ló dé tẹ́ takò tẹ́ sọ pé ẹni tó kàwé ló máa gba Yorùbá nation fún wa? Ẹ bá mi gbọ́ lé share button. Olóyè ni máa kí gbogbo ọmọ Yorùbá. Èmi àti wọn sọ̀rọ̀ at length many times every day. A ti sọ̀rọ̀ kọjá lẹ́ni private conversation ni, not for public consumption. But ntolóyè fi ń dá mi lójú ni pé rally ń bọ̀, Yorùbá dẹ̀ máa dá dúró. Àwọn tó náà ti ń ṣe tẹ́lẹ̀ ẹ gba Yorùbá nation nu, ẹ ṣe ni adúpẹ́ lọ́wọ́ yín, àmọ́ ẹ gbé Yorùbá dé destination wọn. Tí eléyìí àwa máa gbé débẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ bá ń gbọ́ wọlé share button àti ìbẹ̀rẹ̀ ètò. Yorùbá nation la fẹ́. Ìpariwo ẹ̀gbọ́n sókè. Yorùbá nation la fẹ́. Ẹ jẹ́ káwọn tó wà ní gbogbo àgbègbè mọ̀ pé Yorùbá nation nìkan ọ̀nà àbáyọ. Politician tó bá ń sọ fún yín pé ọ̀nà àbáyọ tó sì kù ní pé ká tún lọ dìbò 2027, ẹ sọ fún wọn pé jàgùdà ni wọ́n, olè ni wọ́n, àwọn ajẹgúrújẹrá. 26 years ti tó. After 26 years àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin náà lọ jókòó. Ẹ jẹ́ káwa kan náà tún wá gbé nǹkan míì wọlé tó ń pè ní self determination. Ẹ má bínú sí wa tí network yẹn bá ṣe ń fluctuate. We are trying our best but it's far beyond my situation. Africa lawa kò dàbí Europe tí gbogbo ẹ̀ ń dán mọ́rán. Ẹ bá mi gbọ́ lé share button mo bẹ̀rẹ̀ torí Ọlọ́run. Mo kí gbogbo àwọn staff wa, mo kí bàbá Akintoye dáadáa, mo kí gbogbo àwọn cabinet wọn. Ìlànà ọmọ Oòduà is a stand-alone organization tí bàbá Akintoye dá sílẹ̀. Tí Ìgbòho náà bá dá ìfẹ́ lódùn sílẹ̀ kò tí ì pọ̀ jù nítorí pé kí ni kí gbogbo ẹ̀ kó lè work in hand in hand. Àmọ́ YSDM òun ni gbogbo ẹgbẹ́ wà lábẹ́, àti ìfẹ́ lódùn o àti ìlànà wọ́n ti kó gbogbo wọn sábẹ́ YSDM. Almost 92 different groups. Má mix it together lọ darapọ̀ mọ́ YSDM kó dẹ̀ darapọ̀ mọ́ ìfẹ́ lódùn. Tó bá wá jẹ́ pé o fẹ́ group kan l'Amẹ́ríkà ni, ní Canada ni, ẹ consult kí ẹ lè wà nínú group. Àwọn kan ní ṣé ta bá wà nínú group kí ló máa ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa ń ṣẹlẹ̀ ní gbogbo ìlú tèmi gbé so far níbi tí mo wà ní UK. Wọ́n ní Labour Youth Wing, wọ́n ní Labour kìíní kan wing, wọ́n ní Labour kìíní kan wing. So tí gbogbo àwọn groups yẹn as long as tó bá jẹ́ pé under one direction òun náà ni gbogbo á gbà fún pé kí Yorùbá kó lọ. Àwọn ń ṣẹgbẹ́ àwọn tí wọ́n ń sọ pé àwọn sì fẹ́ wà nínú wọn Nàìjíríà. Àwa fẹ́ exit Nàìjíríà ni àdèmà exit. Mo ń bọ̀ mọ́ ìtìdè. Ẹ̀jẹ̀ kan rí gbọ́. Yorùbá nation la fẹ́. Sọ́kè ní sí iyo. Yorùbá nation la fẹ́. Ìlú máa pariwo. Yorùbá nation la fẹ́. Ìlú ti gbọ́. Ìyàwó kan send message sí mi, wọ́n ní Koiki nígbà tí BP àwọn fẹ́ lọ sókè tí àwọn dẹ̀ rí bí gbogbo nǹkan ṣe lọ títí pé kí ló dé tí Yorùbá nation yóò tí ì bọ́ sí? Àwọn rí bí dúpọ̀ onítìrí ṣe wá dàrú, àwọn rí bí gbogbo ẹ ṣe lọ pé àwọn wá dúpẹ́ lọ́wọ́ wa àtèmi pàtàkì pé give up nítorí pé kí ni tí a bá wò lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sún sẹ́yìn. Ẹlòmíì tẹ̀ ní kò ní kankan tó kàn wọ́n mọ́. Mo rí brọ́dà wa kan tó ṣe fídíò tó fi ránṣẹ́ sí ìyá wa kan ní London pé àwọn immigration wọ́n ti ń dá wọn dúró o. Má rìnrìn gbèrègbèrè tó bá níwèé ní UK o, ó ṣeéṣe kó lọ dẹ́ dúró. Àwọn immigration border force tó bá ti dẹ́ dúró wọ́n béèrè date of birth ẹ. Tó bá ti fún ọ ní date of birth machine kékeré ni, tó bá ti punch ẹ̀ sínú ẹ̀ báyìí ó máa sọ pé o níwèé. Tó o bá ti níwèé wàá jókòó wàá gbé ẹ lọ sí detention camp. Ó sì lè wà ní UK o
but tó bá fà lọ fà bọ̀ ó ṣe ṣe kó deport ẹ. Arákùnrin yẹn wá ní kó sọ fún Nigerian government, ọmọ Yorùbá ni wọ́n, pé ní kí Nàìjíríà túlù ṣe, kí gbogbo wa lè máa sá káàkiri. Nàìjíríà ò lè túlù kankan ṣe 26 years wọ́n rí kankan ṣe, irọ́ ti pọ̀ jù. So gbogbo ọmọ Yorùbá tó ń bẹ ní UK tó ò níwèé má rìnrìn gbèrègbèrè o, wọ́n tútù bẹ̀rẹ̀ o, ìlú wọn ló wà, wọ́n ní right láti ṣe stop and search. Wọ́n ti stop èmi náà rí, màá ṣàlàyé fún ẹ bó ṣe stop mi. This was about 2006. Mo fẹ́ lọ support ọ̀rẹ́ mi kan tí kò ní license, èmi ní driver license, mo fẹ́ lọ ràn lọ́wọ́ ní Dagina. Mo páàkì mọ́tò tèmi sí McDonald's, kí n rìn lọ síbẹ̀ kí n lọ bá báyìí ni mo rí pé immigration wà níbí báyìí, ọlọ́pàá wà níbí báyìí. Kò ń ṣe pé mo ní application, but àwọn nǹkan kan ti lọ nínú application mi tó di pé ó di gbòsgbàs. Nígbà tó béèrè pé ta ni wọ́, mo ní èmi ni Ọláyọmí Kóìkì. Wọ́n ní a ti ń wẹ tẹ́lẹ̀, níbo ló sá lọ? Mo ní mò ń sá lọ, ìlú yìí náà ni mo wà. Wọ́n ní bàá ti deport rí, mo ní kò jẹ́jẹ́ mi, ìrọ̀lẹ́ pa deport mi. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó gbé mi dé detention camp for many months ni mo fi wà níbẹ̀, but nígbà tó ṣe investigation wọ́n rí pé lóòótọ́ wọ́n deport mi rí. Àmọ́ wọ́n tó níwèé máa wà very careful. Wọ́n wà ní Manchester, ó ṣe ṣe kọ́dọ̀dọ̀ ẹ̀ ní Bolton, kọ́dọ̀dọ̀ ẹ̀ ní Leicester. Right ni, ṣé àwa náà lè ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ lè ní ká máa ṣe stop and search? Ta ni wọ́ Fúlàní ṣo ní right láti wà nínú ìlú yìí? Ara ta ṣe sọ pé ká gba country nìyẹn. Mo ní ibi ìbàyìí ni màá ti educate ẹ. Wọ́n ti ní kí n má ṣe pé mọ́, mo love mom sí mi dáadáa and I want to respect her and take that èpè kúrò nínú broadcast. But tí bá sọ fún yín pé bomb bastard nìyẹn, you're a bomb bastard náà ni. Mo kí Olóyè Ìgbòho, ó ti pè mí láàárọ̀ ẹ̀, ó tún fún wa ní assurance pé sẹ́ no going back náà ni. Ó náà wọ́n ní ṣiṣẹ́ àbọ̀, mo ní èmi náà dúró tì, èmi wà láfíríkà, ìwọ wà ní Germany, tásìkò bá tó wà bá mi nínú Áfíríkà. Èmi ò tí lọ bí kankan. Yorùbá nation do or die. Ìsídà kíyàn kan kú àbí kíyàn kan exist. Mo ríyàn kan tó sọ pé ṣé a ní nǹkan tá a máa fi bá gọ́ọ̀mẹ̀ntì jà? Àwọn ò bá gọ́ọ̀mẹ̀ntì jà, Ọlọ́run jẹ́ ká bá gọ́ọ̀mẹ̀ntì jà. But tí gọ́ọ̀mẹ̀ntì máa ń máa bá wa jà, a bá gọ́ọ̀mẹ̀ntì jà. Irish ti ṣeré pẹ̀lú Britain, guerrilla warfare ló ń pè. No retreat, no surrender, òun ìrìn àgbé dání. Ẹ bá ń gbọ́ oníṣẹ́ bọ̀tì náà, àìtí bẹ̀rẹ̀ ètò, a ṣe ń wọ́n mọ̀ lọ́wọ́ ni. Yorùbá nation, obìnrin ìlú dẹ̀ ń faraya. Yorùbá nation, bàbá ò ṣe wọ́n Nàìjíríà mọ́. Yorùbá nation, èyí tí àjẹwà ó ti tó. Yorùbá nation, òṣì iná pọ̀ lápọ̀jù. Yorùbá nation, ẹ̀yà àjẹ́ tún pa. Ẹ bá bínú, nẹ́tíwọ́ọ̀kì ni ló ń gbé lọ bẹ́ẹ̀, àmọ́ á padà wá torí pé pressure tá à ń lò lórí router wa ó dà pé router yẹn ò lè lift it too much, but what can we do? Mo kí gbogbo èèyàn wa díẹ̀ tí ń darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ ń pa wá, ẹ̀yìn àwọn ajẹ ẹni ká dákẹ́. Kò ń ṣe torí Fúlàní nìkan la ṣe sọ pé a fẹ́ Yorùbá nation. A fẹ́ Yorùbá nation nítorí pé a fẹ́ retain identity wa. Britain tó dá wa papọ̀ àti sọ fún wọn pé a fẹ́ lọ. Àmọ́ á fi ìtókù wọ̀n nígbà tá a bá jáde fún rally. Ìwọ tó ní kò ní sí rally, má tọrẹ o, rally ń bọ̀ o. Rally dẹ̀ máa lead to the final part of Yorùbá nation láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sẹ́ bá ń gbọ́ wọlé iṣẹ́ bọ́tún ọbẹ̀ yìí. Gbogbo Yorùbá pátá lé. Ó dà ń pé YouTube yẹn struggle láàárọ̀ yìí, kò fẹ́ lọ kíákíá nítorí pé pressure wà lórí broadcast tí a fi ń ṣiṣẹ́. Let's hope that we can still maintain it. We are looking at another option, but owó náà ni wọ́n ti fún mi lọ́nà another option, but nígbà tá a bá lówó lọ́wọ́ tá a fẹ́ fi ṣe, so tẹ bá fi máa gbádùn wa, mo ti sọ fún yín, ẹ máa náwó fún media, especially media tẹ bá rí kó ń ṣiṣẹ́. Eléyìí tí mò ń lò yìí, wọ́n ti sọ fún mi ní ọ́fíìsì àwọn tá a ti lọ ṣe pé in tó ń ṣe yìí eléyìí ò lè gbé, o máa ní láti ṣe another one yẹn nísìn, ó máa cost mi lówó, I don't have that money, so in tó bá ṣe gbà náà lájọ máa manage. Mo kí bàbá mi àrólé, bàbá 1010, gbogbo ọwọ́ lókè fún ẹ, kú iṣẹ́ takuntakun bàbá, ọba Elédùmarè bá ń dúró tiẹ̀, ẹ má give up, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Èmi ti wà láfíríkà, mo ti wà nítòsí, distance mi sínú Nàìjíríà kò ń ṣe tó pẹ́ rárá. Tó bá sọ pé rally dé, a máa kọlu Nàìjíríà láṣẹ Èdùmàrè. Ẹni tó bá ní mọ̀ nídé là ní dé bá. Èmi sọ fún pé mi ò bẹ̀rù kankan, mo ò bẹ̀rù anybody àfọ̀bẹ Elédùmarè tó dá wa. Èmi lọmọ ọkọ tó ń pè lọmọ Yorùbá, àdéṣọmọ àlè. Olóyè náà máa dé lásìkò bá tó, àmọ́ for now ìwọ máa lọ prepare. Ẹni tó bá ní rally ò ní dé, olóyè ní kí n sọ fún yín pé rally ń bọ̀,
ilẹ̀ máa mì wàá mọ̀ pé ọmọ Yorùbá dé. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So since ti YouTube ń struggle láàárọ̀ yìí, ẹ jẹ́ ká tún lọ sí ibi tí a ti máa gbọ́ tí bàbá yìí sọ fún wa pé lọ́ọ́ dira mo kì í ṣoògùn, Ọlọ́run ní jẹ́ ṣoògùn. Ok, mo ti gbọ́, pásítọ̀ ló sọ ilé ìkòkùnkùn ṣèmi mo sọ, gbóhùn sókè bàbá ẹ̀ mú gbọ́ yín. His name is William. Wọ́n pa ní on the 6th. Don't let them use religion take over our land. Gbogbo abúlé tó ń gbà lóńdó state yẹn. All those tó jẹ́ ọmọ Yorùbá. The Yoruba indigene. Mo fẹ́ bá yín sọ̀rọ̀. I want to talk to you all. Mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ń bá yín sọ̀rọ̀. And I want you to listen and accept what I'm about to say. Mo náà ti bà abúlé yín, wọ́n ti gbà tán. I said they are already usurping you from your villages all over Yoruba state. Ní Ogun State. In Ogun State. Ọ̀ṣun State. Osun State. Ondo State. Ondo State. Anambra State. Even Anambra Gbogbo State. àwọn ilẹ̀ Igbo wọ̀nyẹn. Even the Igbo lands as well. Àwọn wọ̀nyí ti wọ̀. People are already entering those places. Tí wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀. And they are already overtaking you people in your various states. Èyí tá à ń sọ yìí sí. What we are saying right now, Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o. this is not about religion. Christian. Whether you're a Christian Muslim. or you're a Muslim, Àwọn adájọ́ ọmọ Yorùbá. and we are Yoruba traditional worshippers, Àsìkò tá a gbọ́dọ̀ kó ẹ̀sìn wa papọ̀ nìyí. this is time we must band together Láti jà fún àwọn ilẹ̀ bàbá wa. to fight for our father's land so that they don't overtake us in Ẹ it. má jẹ́ kó fi ẹ̀sìn gba ilẹ̀ wa o. Don't let them use religion take over our land. Gbogbo abúlé tó ń gbà lóńdó state yẹn. All those villages they have taken over in Ondo State, Wọ́n pa Muslim, wọ́n pa Christian. when they wanted to kill, they killed Christian and Muslim alike. Ilẹ̀ náà ń jà fún kì í ṣe ẹ̀sìn. They are fighting for the land, they are not fighting for religion. Ẹ̀sìn náà kàn gbá wọlé o. They are just coming through the lens of So mo religion. sọ fún yẹn ọmọ Yorùbá. But I'm telling you all Yoruba Ẹ múra o. people, please be prepared. Gbogbo ọmọ Nàìjíríà. Nigerians at Ẹ large, múra dáadáa. please be well Wọ́n prepared má bàa gba ilẹ̀ yín o. so that they don't take you away from your father's Wọ́n á pe land. gbogbo àwọn lọ́balọ́ba. And calling unto the royalties in Yoruba Ọ̀ọ́ni land. ọ̀fífẹ́. Your new Ife, the Imperial Majesty, Kábíyèsí kádé pẹ́ lórí rẹ̀. Kabiyesi, we greet you, sir. Ẹ dá sí o. Please talk about this. Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ ẹ dá sí The o. new Alaafin, please talk Ẹ̀yin about ọba this. Ondo All ẹ dá sí o. the kings in Ondo State, Ẹ̀yin ọba Ọ̀ṣun Ọ̀yọ́ Lagos State ẹ dá the sí o. kings in Lagos, Oyo, Osun, please talk about this. Tókùn yẹn bá wọlé tán. Because when the war overwhelms us, Apá ò ní ká o. we will not be able to do anything about it. Èmi mo rẹ́dí ogun. Personally, I'm ready for Mo war. sọ fún ìjọ kìíní àná mọ́. Tí pásítọ̀ bá ń sọ pé òun rẹ́dì fògùn, ìwọ ń sọ pé òun rẹ́dì fògùn, ó fi ìpògùn ò lè wọlé. Ṣé ìwọ à ń gbàdúrà kó má wọlé, bọ́ ogun ti wọlé ọ̀rẹ́dì. Gbogbo àwọn èèyàn mọ̀ pé ogun ti wọlé, ẹni tó bá ní ogun tí wọlé, ogun ti wọlé ọ̀rẹ́dì. A ti wà ní ogun ọ̀rẹ́dì, ogun gidi. Bọ̀ nítorí pé ẹ ṣì ń dúró pé kí bàbá Adébóyè wá sọ fún yín pé ogun ti dé. Ẹ ṣì ń dúró kí ìyá àdúrà Kúmúyì Pastor Bakari ẹ ń dúró kí àwọn èèyàn wá sọ fún yín pé a ti wà ní ogun. We are already at war. A ti wà ní ogun. So continue to live in denial. Kó máa sọ pé Kóìkì má dọ̀gúnlẹ̀ àbí ṣé mi ni mo fẹ́ dọ̀gúnlẹ̀. 51 people were killed again in Benue State. Oníkò ìtì sógun. Mo kí ẹ ìtùnú bá ń kíyà mi. Mo kí Pastor Ṣọlá Dàda. Mo kí Azeez Gbadéṣeré ẹ̀gbọ́n mi dáadáa. Florida ló wà. Ó ní tó bá ti ṣe páká ó máa ra tíkẹ̀ tó ń bọ̀ wá bá mi. Àjọ máa dúró lẹ́gbẹ̀ẹ́ ara wa ni. Kò ń ṣe gbogbo ilẹ̀ máa lè ṣe. Ẹ fi pò easy kí n fi gbogbo tí mò ń ṣe sílẹ̀ ní UK. Ta ló fi máa make owó? Ta ló fi make owó? Mo níwèé 15 years ló take mi kan tó fún mi níwèé, but mo níwèé ní London. Mo ń ṣe legal immigrant. 1998 27 years ni mo ti gbé ní UK. So tá bá ń sacrifice eléyìí kò ṣe pé torí a fi máa ní kẹ fún wa owó lè fi máa fún wa. Tí bá lọ ń fa gbùrù tí mo fa ṣẹ́ méjì, nothing less than £30,000 a máa wọlé fún mi lọ́dọọdún after tax. But àwa ń prepare pé kí ọ̀la kó má bàa bàjẹ́. Òun là ń sáré ẹ̀. Mo kí olóyè ọmọdé yẹn mọ́. Olóyè níbi tí bàbá Akintoye bá ń lọ lòun lọ. Kò ní gbègbèsẹ̀ kan àfi tí bàbá Akintoye bá sọ fún. Òun àti bàbá Akintoye they are talking every day. Mo kí gbogbo àwọn elétò. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé a ti ń ṣe Yorùbá nation tẹ́lẹ̀
ẹ ṣe Ìgbòho ló máa gba country fún wa. We understand how you feel pé ẹ rí gbà nígbà tẹ́yìn ṣe. A mọ bó ṣe rí lára pé àwọn Koiki, àwọn Ìgbòho, àwọn bàbá Akintoye, àwọn YSDM, àwọn ló kọ̀ wá dìde nísìn lọ́wọ́ ń shine. Kò sẹ́ni kankan tó wá shine anybody. Complete mission nìyẹn ni. Tẹ́ bá complete mission nìyẹn, ṣáwa tó máa pariwo Yorùbá nation ni. Parí ẹ̀ ní. Victor Taiwo náà ti ń ṣe Yorùbá nation for donkey years. Bọ̀ kò fún wa ní country mo sọ fún yín lánàá, country ò kí ń ṣe tíyàn kan máa sọ pé a ti gba country. Ẹ gbọ́dọ̀ lè rí evidence basis bá ti wà nínú country yẹn. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. And I believe all my platforms are all set. Tí platform kan máa ọmọge America mo kí yín, èmi bàjẹ́ fún yín láíláí. Ìdòwú Matthew mo kí ẹ. Mo kí Peter Sunday, mo kí bàbá wa Prince. Wọ́n ní Dr. CSI is one prophet in Yoruba land. Either the enemies like it or not, Ọmọ Aládìgún, may your days be long. Mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí, gbogbo Lagos Island, Jimmy Koya, mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àtàtà wà ní homeland. We are strong enough. Wọ́n reach out sí wa behind the scene. Àwọn tó wà within the system. Mo fẹ́ fi gbẹ́nu sọ̀rọ̀. Wọ́n náà ti gbọ́n wa pé a máa jáde. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kí ló máa wá ṣẹlẹ̀. Mo náà ilẹ̀ máa decide tó máa ṣẹlẹ̀. Torí ọmọlúwàbí làwa. Ohun gbogbo Yorùbá ó ti dé ọ̀dọ̀ wọn pátápátá pa máa jáde fún rally. Mo ń bọ̀ mo ti dé. Mo kí gbogbo ọlẹ́ǹkan sí. Mo kí ogun alẹ́ nǹkan sí happy Sunday. Pastor Mo kí Bishop Adesina, mo kí àwọn Àjọkẹ́, mo kí ọmọ Akin, mo kí ẹ̀tẹ̀mí lórí Mixlr. Let me share the link to the Mixlr out. Happy Easter Sunday, Ogunmola, brother mi dáadáa. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Mo kẹ́yìn aládùúrótì fún bàbá Professor Akintoye. Bàbá is 90 years old. Ẹ̀gbọ́n mi kan ní Canada ní àti rí leader kí la tún struggle fún. Leader wa ni bàbá Akintoye, and is working tirelessly with his age pé kí a lè exit Nigeria. But ṣé kò jẹ́ kí Tinubu gbọ́ sí bàbá lẹ́nu? Ìbéèrè ni. Tinubu dẹ̀ náà fi dàgbà. Tinubu náà sọ pé kọ́lọ̀ ń jẹ́ kóun náà dàgbà, àbí? But bàbá sọ pé
kò sí ọ̀nà àbáyọ nínú Nàìjíríà. Àwọn kan ní ẹ fún Tinubu láyè. Mo kíyà mi Ṣadé lọ́tọ̀ nígbà tí mo fẹ́ travel. Ìjọ tí máa fẹ́ sún kúrò ní UK mo pè yá ẹ̀. Wọ́n náwó sínú àkáǹtì wọn, wọ́n gbówó jáde. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ lóore. Kò pọ̀ lóòótọ́, but a dúpẹ́. We finally got to Africa. Mo kí mọ̀ sí mi dáadáa. Mo kí gbogbo àwọn groups wọn. Gbogbo ẹ̀yin tẹ́ náwó sí wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má dáwọ́ dúró. The movement needs everybody. Ìtàwọn olóṣèlú fẹ́ ṣe fún wa ni pé wọ́n tún fẹ́ direct ẹ̀mí ọmọ Yorùbá kó tún máa think about 2027, and we need to stop it. I need 2 years window from this year. Ọdún méjì la ní láti fi restrict any kind of campaign nílẹ̀ Yorùbá again. Wọ́n lè campaign ní north, wọ́n lè campaign ní south east, wọ́n lè campaign níbi tó bá wù wọ́n. But within Yoruba land, we must stop that campaign. Bá ṣe lè stop ẹni pé káwa jáde ahead of them. Campaign tí wọ́n máa bẹ̀rẹ̀ latest by the end of this year. Wọ́n máa bẹ̀rẹ̀ campaign wọn. Mo kí bàbá Moses Ọláníran. It looks like the system is a little bit stable, but tó bá ń fluctuate is the network. I can't do much around it. What if we need another option, but it might cost me more money and I don't have that money? So eléyìí money owó la máa lò títí ó ṣiṣẹ́ kò ṣiṣẹ́. There's not much I can do to him. Okay, Tony ages. So gbogbo àjọ máa struggle láti manage ẹni. Tí platform kan bá ń struggle pẹ̀lú yín láti gbọ́ mi, ẹ lọ sí another platform. But for now, it is a little bit stable. It could be the weather, it could be rare upgrade, I don't know. Tó bá yẹ pé ibi tó wó gidi wà ní, ìkan wà tó yẹ pé satellite direct ni máa connect pẹ̀lú. But it's talking about a lot of money. And I don't have that kind of money because we don't have it, and that's about it. Mo ti share link MixLR síta, ẹ̀yin staff mi ẹ pick ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ send ẹ̀ sínú Koikimedia WhatsApp group. Kò sẹ́ni kankan tó gbọ́dọ̀ máa sọ fún wa pé àwọn ò lè gbọ́ program wa. À ń ṣe recording voice note. Mo ti bẹ̀rẹ̀ recording mi láàárọ̀ yìí. I'm gonna start very soon. A wà lórí multiple different channels. Who do you want to message? Orí ọ̀pẹ mo bẹ̀ ṣẹ́. Siri ló ń sọ̀rọ̀ yẹn. Ọmọ àlè. Ibi tí technology dé I don't nìyẹn. see Siri in your contacts. Orí ọ̀pẹ mo bẹ̀ ṣẹ́, ta ló bẹ̀ ṣẹ́? Ó ń béèrè lọ́wọ́ mi pé ta ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ibi táyé dé nìyẹn. Siri mo bẹ̀ ṣẹ́, má pè anybody. Orí ọ̀pẹ idiot. Ibi táyé dé nísìnyí. Ó ṣáà máa ń wo brother mi tó wà ní olóúnjẹ, ó sóúnjẹ ju kíló dálẹ̀ lọ́ba. Kí lórúkọ ẹ̀? Ẹ fún mi lórúkọ ẹ̀ game. Brother mi dáadáa. Gbogbo wọn náà ló yẹ kó máa sọ̀rọ̀ Yorùbá nation. Ta ló rántí orúkọ ẹ̀? Ẹ fún mi lórúkọ ẹ̀ quickly. Very popular, hard-working young man. Okay, ó máa ń dáná rẹpẹtẹ báyìí. Jẹ́ ń lọ Instagram. Lórúkọ again ni. Mo kí Àrólé Odùduwà. Azeez mo kí ẹ. Ó dáná ju kí ló dálẹ̀ lọ́wọ́. Mo fẹ́ mọ orúkọ ẹ̀ kí n tó move forward ni. Kò tó ní kankan tí mo fẹ́ sọ jáde ní èmi àti ẹ̀. It's unfortunate that most of them are not coming out officially like we are doing. Láti wá support this kind of, awareness. Mo kí Mr. Abiodun. Okay. Ṣé kò sẹ́ni tó mọ orúkọ ẹ̀ ni? Ó wà in London ló wà ń bẹ̀.
mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí mo kí wa àníṣe lásán. àdúrà wa gbà. Oyè Mike have a strong followership on Instagram. A pàdé ní Selfridges 2 years ago. When I saw him at Selfridges ní Oxford Circus, èmi lọ ra nǹkan nínú mo lọ pick nǹkan fún son mi. Òun wá ṣe shopping and kó máa ń ta different wares. So when we met, I was expecting him to shrink his face and do as if he doesn't, because not everybody wants to align with you. Ó súnmọ́ mi, ó sọ̀rọ̀ ọmọ Akin. He's grateful that we have stood up to fight for the Yoruba people. Ó appreciate olóyè gan, ó dẹ̀ appreciate èmi náà. But not all of them can come out because they're worried that they could lose a lot. It is not an easy task to do what we are doing. Ẹni tó bá ní ọkàn gan kò lè ṣe tán ṣe. Ìwọ lè pa gidi lọ Nàìjíríà nísìn, àwọ̀ lè pa gidi lọ Nàìjíríà mọ́ for many years. Ohun ẹ fi pa àwọn in-laws mi kò wọ́n kí n lọ kí wọ́n lé ni. Wọ́n mọ̀, but what he accept pé ìtàgbé dání nìyẹn. So when I met Oyè Mike, we spoke for a couple of minutes and he was very grateful. But I know that at some point, gbogbo wọn máa speak up. Kò ní pẹ́ mọ́. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ó náà wọn lè sọ̀rọ̀. Ó ṣe pé oúnjẹ lára government, but they are worried about their brand. Because branding wọn ó link more many things within Nigeria and outside Nigeria. So the moment they start talking about the breakup of Nigeria, that means they will start losing a lot of things that is attached to their brand. That is what makes us different from these individuals. But Nigeria, I just pray that many of them will wake up in time. Let's come back to the discussion this morning. Like I said, I don't normally have a topic until we sit down here. But the only discussion we have here is self-determination, and we can take us to different areas. Ibi tó bá wù wá la lè gbéra wa lọ. Mo gbọ́ VN bàbá wa kan tó send sí mi pé àwọn tí wọ́n ní Ìgbòho ṣé òun ló máa gba country fún wa. What I seem not to understand is that ta ni ó máa gbà wá sílẹ̀. Talandrode tó máa wá rescue wa tó máa sọ fún wa pé Yorùbá máa dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ta là wá ń dúró dè? Ta ni à ń dúró dè? Ta là ń dúró pé ó ń bọ̀ wá rescue wa pé kí Yorùbá dá dúró? Ṣé past governor là ń dúró dè? Fáyọ̀ṣe, Fáyẹmí, Arẹ́gbẹ́ṣọlá, àbí the present one là ń dúró dè? Ta ni à ń dúró pé ó máa fún wa ní that privilege pé kí Yorùbá exit Nigeria? Who are we actually waiting for? And ṣé tá bá dúró dè wọ́n, ṣé guarantee wà pé a máa exit? Is there any guarantee that a máa lè exit Nigeria fáwọn tí à ń dúró dè? And for how long la ní láti dúró fáwọn? Orí ètò Koikimedia la tún wà ní ọ̀sán èyí ní Easter Sunday.
ní on the 20th of April 2025 ní aago mẹ́ta fílọ̀lù 14:51 local time. Mo ní ta ni ó fẹ́ fún wa ní Yorùbá nation to opt out from Nigeria? Are we going to get it from the current political elite within Nigeria, or through Professor Adebanji Akintoye? So the discussion this morning will be focused between Baba Akintoye, and let me make it clear that Oloye Igboho goes with the instruction and the direction of Professor Akintoye. Olóyè ò gbé ìgbésẹ̀ tara ẹ̀ nìkan. Gbogbo ìgbésẹ̀ tó lóyè bá gbé látara ìgbésẹ̀ tí Bàbá Akintoye tó là sílẹ̀ ni. So mo fẹ́ kó yé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ disgruntled individual within the Yoruba land and outside. And Ile Madaru Komo, I am currently recording so that it doesn't go into my recording of the VN. What is the meaning of disgruntled? Disgruntled. Disgruntled. Àwọn ló ń pè bẹ́ẹ̀. Àwọn wo ni wọ́n ń pè bẹ́ẹ̀? Tá bá níyàn. Disgruntled. Delta, India, Sierra, Golf, Romeo, Uniform, November, Tango, Lima, Echo, Delta. Disgruntled. People that are angry. People that are dissatisfied. Ẹni tó ń bínú, tó kàn bínú for nothing. Látara pé Ìgbòho believe in tí Bàbá Akintoye fẹ́, but kàkà kí wọ́n accept pé since táwọn ti gbìyànjú ẹ̀ nígbà táwọn náà ń gbé ọ̀rọ̀ self-determination or restructure or àwọn political elite pé kí life Yorùbá kó lè wà in a meaningful ways. They are now disgruntled people. They are angry. They are dissatisfied. So one find it difficult to align with Professor Banji Akintoye. These are disgruntled, unhappy, àwọn tínú wọn dùn sí nǹkan tí Bàbá Akintoye tó gbé dání, tí olóyè wá ṣiṣẹ́ fún Bàbá Akintoye because olóyè ò ṣiṣẹ́ rẹ̀. Annoyed, àwọn tínú ń bí, inú kan bí wọn daily basis pé wọ́n ń pè Ìgbòho àti Bàbá Akintoye, àwọn ò sí nínú picture yẹn. They are annoyed. Àwọn tó wà disappointed about pé why must it be these people? Kí ló dé tí kò jẹ́ àwa? They have the privilege nígbà táwọn náà wọ́n ṣe, but whatever they were doing could not lead us out of Nigeria. Àwọn ni wọ́n ń pè ní disgruntled. The Yoruba people that are unhappy, annoyed, disappointed about something. Kí ni something yẹn? Yorùbá náà fẹ́ lọ governor tí ó jẹ́ kó mọ̀ pé lótìtọ́ ó jẹ́ kí Yorùbá kó exit, ó wà unhappy. Wọ́n set Ìgbòho up. Wọ́n make sure pé wọ́n fẹ́ pin ẹ̀ mọ́nú lé ní July 1st
ṣé mọ̀ pé tó bá yẹ pé wọ́n pa olóyè sínú ilé ní July 1st 2021 that will make Baba Akintoye to be a little bit, and I'm trying to be very careful with my words, that could have led to something that we might not have expected. Shocking, I'm sure you know what I mean by that. So Mokorora file bẹ́ẹ̀ tó bá jẹ́ pé wọ́n pa Ìgbòho sínú ilé ní July 1st 2021, and if Baba Akintoye is no longer in the picture, that's the end of Yoruba nation. It will take many, many years ká tó tún lè rí ẹni tó máa tún lè dìde bí Baba Akintoye tí àwa máa wá tẹ̀lé lẹ́yìn, because we needed somebody in that age bracket that understand Nigeria from front to the back. Professor Akintoye was just the right person. Not just the right person. What wá jẹ́ ẹni tó bá Awólọ́wọ̀ tí majority of ọmọ Yorùbá, àwọn Yorùbá kan bí àwọn ọ̀gbà fún Awólọ́wọ̀, but the fact that millions of us accepted Awólọ́wọ̀ as our father, àwa rí ẹni tí ó jẹ́ bí bàbá fún wa lénìí, àwa wà disgruntled. Kàkà kí àwọn governors, kàkà kí àwọn politicians, kàkà káwọn ọba kọ́ wo ìgbésẹ̀ tí bàbá Awólọ́wọ̀ tó ṣe, pé ó ti fẹ́ hàn lára àwọn tí wọ́n tẹ̀lé bàbá Awólọ́wọ̀ tó jẹ́ bàbá wa Akintoye. They are disgruntled, unhappy, annoyed, disappointed. Torí pé tí kò bá ṣe bẹ́ẹ̀ ni ó jẹ́ kí Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin tó ṣẹ̀dé yìí kọ́ ti issue press statement fún Tinubu pé kó fi Ìgbòho sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. For the last 3 years plus, tó ti push olóyè out, the new Aláàfin lived in Canada. Wọ́n lè náwọn gbọ́ pé arákùnrin kan ń bẹ tó ń pè ní Chief Sunday Ìgbòho tó jẹ́ ọmọ ìlú Ìgbòho tí wọ́n lé lọ sẹ́yìn odi. Kátẹ̀ sọ pé wọ́n wà wẹ́ẹ̀, but wọ́n mọ̀ nítorí pé information àti dé ọ̀dọ̀ wọn. Is now the king, the new Aláàfin, but he has not seen it yet. Kó address issue olóyè. The one that is in Ife, àwọn ọ̀tẹ̀ ṣe kankan, ṣe ni wọ́n tún tan gbogbo wa. Ṣé mọ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ deceive wa by giving us the false hope, by presenting Igboho at a security summit while he knew that Igboho cannot come back home. Ṣé mọ̀ pé ó kàn rí kọ́lé, ó ṣe ń wá sí brain mi nísìnyí pé Ọọ̀ni mọ̀ pé Igboho ò lè wá sílé, so definitely Ọọ̀ni ò lè ṣe kankan. They are disgruntled individuals. They are annoyed. They are unhappy. Pé ó ṣe jẹ́ Ìgbòho ló fi wá tí wá fẹ́ popular ju Ọọ̀ni of Ifẹ̀ lọ. Because tó bá jẹ́ pé Ọọ̀ni fún Ìgbòho ní àṣẹ kó padà wá sílé, à á fẹ́ wo kí ni Tinubu fẹ́ sọ. But ó ti indicate pé Ọọ̀ni ò ní àṣẹ táwa ń rò pé wọ́n ní, because security summit yẹn ó ti indicated. You can see why we are in a we're in a situation that is there. Our situation tó wà there. And if we do not push out now, tó bá sọ pé kan there. Dire. Because pronunciation máa ń yàtọ̀. That's why I like to use the Google pronunciation. D-I-R-E. Extremely serious or urgent. Ọọ̀ni mọ̀ dájúdájú pé kò sí bí Ìgbòho ṣe máa wálé láti wá fight Fúlàní when Ìgbòho still have issues with the federal government.
but yet on ní present Ìgbòho fún gbogbo wa pé ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ ọmọ mi Sunday Ìgbòho ó yá bá wa sọ̀rọ̀. Ìgbòho dẹ̀ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ dáadáa. Ó ní bàbá mi ẹ pàṣẹ, ẹ̀yin ẹ pàṣẹ. Ṣé mọ̀ pé that was the language tí olóyè lò níjọ́ yẹn pé tẹ́yìn bá ti pàṣẹ fún wa ẹ má fún mi lówó, àwa máa mọ bá ṣe máa raise owó. Lóòótọ́ wọ́n ti ti àkáǹtì mi, but màá mọ bí ṣe máa raise owó because I need owó láti fi move àwọn èèyàn wọnú àwọn forest yẹn. Títí di wákàtí Ọọ̀ni ò rí pé ó wà extremely urgent láti gbé Ìgbòho padà wá sílé. And that shows that a lè rely lé kábíyèsí bí a fi gba Yorùbá nation. Tabana ń dúró de Ọọ̀ni of Ifẹ̀ bá fi gba Yorùbá nation. A ní lè gba Yorùbá nation yẹn ní ìgbà tá a fi gbà yìí. Mo wo King Charles tó attend the church service ní Windsor Castle ní Cathedral Church wọn láàárọ̀ ẹ̀. Nígbà tó fẹ́ wọnú church, gbogbo àwọn tó ń kí kò gbọ́ wọ́n náwó sí ọba yẹn débi pé ọba máa náwó padà sí wọn. Bọ̀ ní ilẹ̀ Yorùbá lédè à ń rí ọ̀pọ̀lọpọ̀ engagement bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí mo fi ń dárúkọ wọn. Ẹ máa jáde àwọn èèyàn á máa náwó sí ẹ̀dẹ̀ ń gbọ́wọ́ wọn. Bóyá new generation ọba lẹ́yìn náà, àwa náà wá jẹ́ new generation tó fẹ́ jẹ́ kí àṣẹ padà sọ́dọ̀ yín kí a lè jẹ́ kí àṣẹ yẹn máa jẹ́ authentic tẹ́ bá ti pàṣẹ ní palace. So a ti rí nísìn pé ẹ lè rescue ara yín, ó ti wá di dandan pé àwa la máa rescue yín kúrò lọ́wọ́ àwọn politicians. So when tá bá sọ pé a fẹ́ gba Yorùbá nation, tá bá dúró de àwọn politicians tèmi, a ní lè gba Yorùbá nation because ọ̀rọ̀ Yorùbá nation kò sí nínú agenda any politicians. But ta lẹni tí ó máa jẹ́ alátakò Yorùbá nation? Who are we going to confront? Kò ń ṣe Tinubu la fẹ́ lọ confront. Most of you don't know that. Àwọn tó wà against pé kí Yorùbá nation kó máa ta dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè òun ni Britain. Then Britain fẹ́ lo àwọn tí wọ́n ń pè ní Fúlàní tí wọ́n fi síbẹ̀ tó ti override Hausa. Ẹ má bínú, mo nílé máa dárúkọ anybody. I am currently recording, but mo kí gbogbo apẹ́ káàbọ̀ sórí ètò. Intel lè ṣe fún wa ni pé kẹ́ bá wa pín. Mo kí gbogbo apẹ́ happy Easter Sunday. Situation tá bára wa léni ó ti wà dire. Tí a bá sọ pé causing or involving great fear or suffering dreadfully and suffer nínú pain, ẹ̀dẹ̀ ní ká dákẹ́ pé torí pé kẹ́yìn lè wà comfortable and suffer in a dreadful terrible situation nílẹ̀ Yorùbá lénìí. A dẹ̀ ń wo ọ̀nà wo ló kù tá fi lè fi fear yẹn kó fi lè padà síbi tí àwọn tó ń gbé bọ̀. Ẹ̀dẹ̀ ní náà pé ká tún wá lọ máa think of 2027. In tí a fi níjọ think about 2027 kò ń ṣe ọ̀rọ̀ Koikimedia. Look, the worst case scenario, let me just put it this way. Tí Britain bá ní wọn accept mi kí n wọnú ilé mọ́ sí UK, màá tẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ wọn. I am just for argument's sake pé kí Britain tẹ̀ sọ pé in tó ń ṣe ìyàwó ti gbọ́ o, kí ló dé? Ṣèbádẹ fún ẹ láyè kó gbé níbí báyìí, ó bímọ sí bí báyìí, gbogbo nǹkan ló ti ṣe níbí báyìí. Ṣé lè ní àtẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe pé wọ́n tẹ̀ gbà mí láyè kí n gbé lọ́dọ̀ wọn fún 27 years. But ṣé gbogbo wa náà ni a ní access tí mo ní tí mo lè decide, tí bá decide pé ó wà urgent, ọlọ́mọ ìkéré emergency, màá ra ticket
màá sì wọ UK padà. But ṣé irú situation yẹn ni fún àwa nìkan? What about those that doesn't have the privilege? Àwọn tó ò ní privilege yẹn pọ̀ ju àwa tá ní privilege yẹn lọ. We're talking about 60+ million Yoruba people in the homeland. Tí situation wọn ti wá di pé ìbẹ̀rù, ìfòyà kò jẹ́ kí wọ́n lè sọ pé àwọn lè think about today, débi wọ́n fẹ́ think about tomorrow. Option wo ló kù? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn olóṣèlú pé option wo gan lẹ fẹ́ fún wa? A ti try pẹ̀lú yín. Some people were part of the political parties, which there's nothing wrong about it. Ìgbòho náà ó ti ṣe politics rí, but ó rí pé politics yẹn ò lè work, ló ṣe withdraw out of it. But ẹ̀yin tí ẹ wá ní ó ṣe jẹ́ Ìgbòho, kò ń ṣe Ìgbòho ń take order at instruction lọ́dọ̀ Baba Akintoye. Baba Akintoye ló yẹ kẹ́ máa béèrè pé ṣé Baba Akintoye ní right wo ni Baba Akintoye ní láti fẹ́ fi pull wa out kúrò nínú Nàìjíríà? Ìyẹn ló yẹ kẹ́yìn máa béèrè, kò ń ṣe pé kẹ́ máa attack Ìgbòho, because Ìgbòho kọ́ ni problem. Ìgbòho kọ́ ni problem tí à ń face. But rather than kí Yorùbá kó pull together, answer to it. And it is shocking to know that a ṣì ń rí àwọn olóṣèlú ní Nàìjíríà lénìí, they are still talking about we remain as Yoruba people in a one Nigeria, whether we like it or not. And this is where there will be serious confrontation between us and them. Láti confirm pé why must we remain within Nigeria when there is no unity among us? Àwọn tó ti gbégbèsè báyìí rí, we know what you have done with them, spiritually, physically. But this time around, we have been able to now create awareness to educate millions of Yoruba people on the options to kù sílẹ̀ nísìnyí pé, do we want to remain one Nigeria or not? Let our representative within Yoruba land put this question out to every Yorubas and let us decide. Ta ló fẹ́ lọ, ta ló fẹ́ lọ, but fẹ́ fi option yẹn sílẹ̀ gan, because you know that that option will revisit what Baba Akintoye is fighting for, because it is Baba Akintoye under his leadership that we are demanding an exit from Nigeria. Just like that, you know, she follow leadership with Tinubu till we campaign, till we convince many Yoruba people that èmi ló kàn. Ó dẹ̀ ti kàn, and nobody has fought him for that. But what we are saying now is that what are the chances, knowing fully well that this government of Tinubu has a very limited time. And that limited time, if we have not decided our fate as Yoruba people, we can still end up to remain inside a one Nigeria after 2027. Tá a bá ṣe what is necessary for the next 2 years, we have 2 years window. We currently have 2 years window. We're in 2025, April. Government Tinubu Etiton, they have 2 years left
Àwa náà ní 2 years. So between us and them, it is now between Yoruba Nation versus Tinubu 2027. Ó ti di àwa àti òun. Because we know that we only have 2 parties that is opposition in Yoruba land, which is Osun State and Oyo State. All other states are under APC. Let's listen to this, Mumbo. Àwọn jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́ tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún ọ̀pọ̀lọpọ̀ wọn ti bá ọkọ wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run by 2000 AD òmìnira máa dé fúnlẹ̀ káàkiri òmìnira. Èyí sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀nàmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣí, amúwadé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjìrì mọ́. Tàbá sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ. Àwọn tí ọ̀rọ̀ òye wọ́n máa kù bí egbére. Lójú àwọn egbére tí mo wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nínú ẹ̀gbin, nínú ìyà, nínú ìrẹ́jẹ. A bá sì fojú wo kì í ṣe àwa Yorùbá nìkan ìyà ń jẹ ní Nàìjíríà. Bí Yorùbá ti bọ̀ wọ́n ní àrùn tó ń ṣe ọkọ̀ọ́jì náà ló ń ṣọ̀ọ́dún. Ohun tó ń ṣe Abọ́yadé kọ́ o. Ìyà tó ń jẹ Ṣógbẹ̀yìn Abẹ́òkúta ń kọ́. Òun náà ló ń jẹ Súlè ní Kòńtàgò. Èyí tó bá pa bàbá Búwà ní Adó-Èkìtì kọ́ tí ó yàtọ̀ sí èyí tó ń pa Ìkejùkù ní Abakaliki. Nígbà tí mo sọ Ìkejùkù bí sí wá rántí tí wọ́n láyé ló jẹ́ bí rántí o. Nígbà tí a wà ní Orúgà ẹ̀yìn náà àti gbọ́ olóyè Akíntọ́lá ló pe ọ́gà ní Orúgà. Ó wá polongo ẹgbẹ́ NNDP ẹ̀sà òkè ló ń bí ọjà wa ẹ̀kẹ́ tó bá ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè lẹ̀sì. Ilé àwọn Ìkejùkù ló. Ìjẹ́bọ̀ àwọn aláìsí àjọ group àti NCNC àwọn àjọ ọgbà àgbà yẹn ló wá gbogbo ìdí àti ìtúkú ló wá pa ọ̀pọ̀. Mi mọ̀ pé Bọ́lájí wà ní tí Bọ́lájí bá wà ní gbogbo ilé yìí nítorí tó bá di ọ̀rẹ́ mi aṣọ fún ẹ̀. Tí Akíntọ́lá ó lọ sí olè. Ló wá ní wọ́n máa sọ men of integrity bẹ́ẹ̀ làwọn kan wà ní tí wọ́n integrity o. Wọ́n ti ṣe òdìbò ṣùgbọ́n yẹn Àkúrẹ́ ìlú
wá sọ̀rọ̀ tí ilé ti ṣẹlẹ̀ ṣùgbọ́n Akíntọ́lá ló ṣe kàńpé gbogbo ẹni ọwọ́ sí kọ́ lọ́wọ́ sókè gbogbo wọn lọ́wọ́ sókè gbogbo ẹni ọwọ́ sí kọ́ lọ́wọ́ sókè gbogbo wọn ọwọ́ ni wọ́n ti gbọ́ ìwọ ní ẹgbẹ́ sí. And that was the late Uncle Bola again, died while Obasanjo was the president. Until date, we still don't know the killer. Let's come back. I've been able now to title my broadcast after looking at the discussion from the beginning. Yoruba Nation under Professor Adebanji Akintoye versus President Bola Tinubu, one Nigeria, 2027. What next for us, Yoruba people? Kí ló kù fún wa? Àti pé níbo ló kù sí? Ṣáwọn olóṣèlú ni tó ń sọ fọ́mọ Yorùbá pé we are better off to remain as a one unified country, remain as a country where we will do everything to make that our lives will be secured, our identity will be protected, our future will be bright, and we should stick to one Nigeria. Or Professor Adebanji Akintoye that says that we should opt out of Nigeria as Yoruba people, have our own identity, become a power broker within Africa and Europe, secure our culture, work with our neighbors, work with those that we have lived together with, but as a country where we give them accessibility back into the country that they've lived before. What is the best option on the table? Èwo ni tó yẹ ká opt for? Should we opt for the politician one of going for 2027? Or should we now pull out of Nigeria before 2027? This is now the question that should be on the lips of millions of Yoruba people, educated, non-educated, artisans, diaspora. But how many people wants to go between the two? Ta ló fẹ́ tẹ̀lé Baba Akintoye to opt out of Nigeria so that kí Yorùbá lè ní freedom forever? Or ta ló fẹ́ tẹ̀lé Tinubu for 2027 where it will lead us back again to become the president? This is now a serious situation that needs now to be looked into. Option méjì. And these two options, ẹ má bínú, mo láti gbé kọ́ọ̀lù yìí. Ẹni tí àbúrò ẹ̀ kú ní wọ́n máa sín lénìí tí mo sọ fún yín lánàá, Àlùkà. It's not private conversation, so I need to take it off from this. Hello, Àlùkà. Yeah, adúpẹ́ fọ́lọ́run. Okay, ti sín. Alright, Ọlọ́run bá àforíjì àtẹ̀sáfẹ́fẹ́ rẹ̀. Wọ́n ní èèyàn 5 ló kú níbẹ̀. Àti mọ̀ yẹn tẹ́lẹ̀ wọ̀n pé Nàìjíríà ò ní sọ̀tọ̀, wọ́n ní ẹ̀bà sọ̀tọ̀ èèyàn tó bá kú. Òkè àwọn ọmọ Ìgbò náà kú nínú ẹ̀. Òkè restaurant wà lábẹ́bẹ̀ náà. Machine.
ó sọ bẹ́ẹ̀ ọlọ́run bá foríjì ọlọ́run ṣe kú ní sinmi. Okay, wọ́n fẹ́ extend ilé yẹn. Wow, can you imagine? Oh, I'm not sure. All right, more. Ṣòǹgbọ́rọ̀. Can you imagine? So that means kí wọ́n sense pé building yẹn ní ní gbogbo wọn ṣe sájáde yẹn. Machine. Òun escape. Can you imagine? Ṣé ẹni building yẹn ló mean? Kí ló porúkọ yìí? Judah, just right. Bola, Jula Shomolu, Chama Shomolu ló ní building yẹn. Wọ́n ní arrest ẹ̀ nísìn, ó yẹ kó arrest ẹ̀ ní kó tì mọ́lé ni, wọ́n ní ṣe yẹn. Wọ́n bò mọ́lẹ̀ nísìn. Okay. Wọ́n máa tẹ̀ mọ́lẹ̀ ni. Ó ti lọ́wọ́ olóṣèlú mi. Can you imagine? Wọ́n máa bò mọ́lẹ̀ ni. Wọ́n máa bò mọ́lẹ̀ ni. All right. Mo wà lórí program tí bá ṣe tán màá tún gbé sọ̀rọ̀. Ọlá bá ń kíyàwó ẹ̀. All right, later. That's it. You think you are better off ẹni tó kú yẹn nísìn lánàá. Ibi iṣẹ́ ló lọ. Àbúrò ìyàwó àlùkà ni. Àlùkà gan náà collapse lánàá. Kó tó dàmí sóhun náà lójú kó tó padà sáyé. Wọ́n ti lọ gbé bọ́dì ní mọ́ṣúárì ní Yaba. And that's it. Ó ti lọ nìyẹn, wọ́n ti kúrò, ó ti wà, ó ti pàdé kó ń wá sáyé. Nítorí ọmọ yẹn ṣe sí ọ̀nà ṣẹ̀ṣẹ̀ tán ní school ni. Wọ́n ná sense pé building yẹn mò ń padà bọ̀ lórí program. Wọ́n ná sense pé building yẹn ó shake. Wọ́n sá kúrò ní building for safety reason. Ọ̀gá wọn ní kó padà sẹ́nu iṣẹ́. Bó ṣe padà sẹ́nu iṣẹ́ báyìí ní building yẹn dàwó. Wọ́n ti sin ní ọ̀sán yìí nísìn. Òun ló fún mi ní feedback. Ó fi pé mi àti ẹ better off ẹni tó kú ni. Ẹ ní ṣoríire, ó kù díẹ̀ ni mo sọ fún yín. Ẹ jẹ́ àjẹ́ kí n rárá fílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó kù díẹ̀ ni mo sọ fún yín. Èyí tẹ́ ń sọ fún wa pé kinní kan máa ṣẹlẹ̀. In tó bá fi ṣẹlẹ̀ ni kó ṣẹlẹ̀, you don't give a fuck. Ẹ ní ṣoríire. Ikú kọ́ ló máa pààyàn. Ọmọ tí kò mọ̀ pé ó máa kú kò ṣe ó lọ bí iṣẹ́. Wọ́n náà ọmọ Ìgbò gan tó ń jẹun níbẹ̀, ó ti gbé òkú wọn lọ sí ìlú wọn lọ sí wọn. Ṣé kí la wá ń sọ? Ṣẹ́rẹ́ yìí tẹ́ ń bẹ̀rù pé ikú kan ń bọ̀, ikú kan ló máa pààyàn. Ó bẹ́tà kéèyàn tẹ̀ kú kọ́ mọ̀ kó jà fún nǹkan gidi. Ebi nǹkan tó lóye náà máa ń sọ nìyẹn. Òun ti lọ, ó ti gbàgbé ọmọ Yorùbá ní òun lọ́nà olóṣèlú ló ní building yẹn. Wọ́n fi ṣe extension lé lórí. Ilé tí kò lè gba more than eye strength ẹ̀ wọ́n fi extend ẹ̀ wọ́n wá kó 500 cement ó ti wà lórí decking lókè. Wọ́n tún fẹ́ extend ẹ̀ mọ́ wọn lórí. Wọ́n tẹ̀ ní human feelings pé building tẹ́tẹ̀ fẹ́ extend yìí ẹ tẹ̀ kọ́ àwọn èèyàn jáde náà ká test ẹ̀ padà. You can see what we're saying. Mọ̀kànmọ̀kàn. Okay, Ọlọ́run jẹ́ kó kàn wá. Ṣé lè tó kàn wá yìí nísìn kó kàn wá? Aluka is one of the strongest in this movement. Ẹ lọ wo page Àfọ̀njá TV. Tọ́ba láwọn tó strong nínú àwọn ọmọ ta ní lọ́wọ́lọ́wọ́ lénìí. Àwọn ilé wọ́n ti fẹ̀mí ara wọn sílẹ̀. Àwọn ta Gégé.
àbúrò ìyàwó ẹ̀ ló kú, mo ti bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ láàárọ̀ yìí, that's it. Látara negligence of the state governor. But nígbà tí kò bá sí mechanism nǹkan tó ń ṣiṣẹ́ from the state, báwo ló ṣe fẹ́ bá local government? Ìyẹn la ṣe ń sọ pé ṣé Tinubu 2027 ló kàn àbí Yoruba nation, just as the topic today. So ìwọ́n tó ń sọ pé Ọlọ́run jẹ́ kí a kú, tá a bá jáde fún Yoruba nation, mo sọ fún yín pé there is probability that anything can happen. We can lose lives, but the thing is that Yoruba nation would finally be I can tell you that they're already reaching out to us. Àwọn tó wà nílé, wọ́n send message sí mi, báwọn ti gbọ́ padà máa jáde, and I'll just leave it like that for security reason. Àwọn kan tó ń bá mi sọ, it's not for public consumption, but what you are aware pa máa jáde. Àwọn tó dẹ̀ kí n debrief, mo ti debrief fún, that's all I need to say. Àdúrà wa gbà. À ń sọ̀rọ̀ nípa what is the option wo lọmọ Yorùbá fẹ́? Do you want the option of Tinubu coming back in 2027, or you want a Yoruba exit from 2025? Tibani, from 2025, something will lead to something for Yoruba nation to come up. Or you wait till 2027 when the politicians will also start their campaign. If Mumbo Bishop, Emma Binejo, mo override it, what is the option? What option do you want? What option do you prefer? Because it is glaring now to the eyes of millions of us that there is a failure of a system that has deprived Yoruba people for 26 years, which is running this election every four years. Ó ti deprive wa of many things. One of it is losing a Yoruba girl and others that we don't know their names. Nítorí pé àbúrò àlùkà kú síbẹ̀ nísìn la ṣe mọ̀ pé èèyàn wa ló wà níbẹ̀. But any death tó wà níbẹ̀, whether they are Yoruba, non-Yoruba, it does not matter. The responsibility still be to bulk of the government. Because across the UK, there are many buildings that have been running there for more than 60 years, 50 years. But one, make sure we watch and check it to make sure that these buildings are still capable to withhold the purpose of calling it a residential building. Can still be used for the purpose of a walking tool as a shop or restaurant. And those that are in the building industry, we will still see more of this building collapse, especially within Lagos State. Most of Lagos will still be under enormous pressure since there is no economic activities in gbogbo states tó kù. If all the other states are struggling to be used as a to drive economy, then everybody will end up in Lagos, and that means there will be more pressure for services, rent, omi, the roads, sanitations. I was looking at my brother Object TV. On show gutter ní ojú ẹlẹ́gba, how dirty, muddy, and the water was not flowing. Okay, only nígbà tó ń padà lọ níjọ́ Thursday after the environmental, wọ́n ti kó dọ̀tí orí ẹ̀ kúrò lóòótọ́, but omi yẹn ò kọjá lọ sẹ́niwẹ̀ mọ́, ó dágún síbẹ̀ ni. So the question then is, all this is because we have got too many people in Lagos State, because
They cannot do anything in their state. The people in the southeast wants to come to Lagos and make money from Lagos State. The people in the north, middle belt, everybody wants to come in and live in Lagos State and many Yoruba towns and cities. Ẹni tó yẹ kó jẹ́ farmer has left farming to come and be driving Okada in Lagos State. That means ó gbọ́dọ̀ níbi tó máa sùn tó máa jí. So that means there is demand, and that led to the building collapse that we saw. Bó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ ní ti mẹ̀kúnnù ló ń ṣẹlẹ̀ ní tolówó, because a rántí pé bọ̀bọ̀ tí ó kú láìpẹ́, I think 2 years ago, can't remember his name now, Foursquare or whatever they call him. He has been given a directive of how and what they can build. He end up want to add extra. The whole building collapsed. Many people died. We might never know their names because some of them are they're foreigners. Tawashishe, Erotikpe, some of them came from Togo, Benin, and all this country. Because of cheap labor, they were sleeping and living in that same building. Their family might still think that they're in Lagos. So what we are talking about is multiple problems that cannot be resolved anymore within the space of Nigeria. Whether the politicians are telling you that they are doing everything to make sure that they have something working for us. The whole system needs to be rebooted. I gotta reboot Nigeria. And the only way we can reboot Nigeria is for Yoruba people to exit Nigeria. Because Tebani Eshifema reboots the system to Nigeria and low. By going for another election, those elections will not eventually give us exactly what we want as Yoruba people. Oma deny on what we want. And what is our want? It's very simple. We want an independent country that can be known as Yoruba country, Oduduwa Republic, Yoruba nation, whatever we decide to call it. But right now, people are still talking about Tinubu 2027. You might not be hearing it, but you'll be surprised by the end of this year, Asho Tinubu 2027, Oma Beresingbejade Ankara. We've saw the buses in Abuja. So by the end of this year, their campaign will come out as well. But the question is, campaign ewo ló yẹ kó stop kan? Ṣé 2027 agenda ló yẹ kó stop Yoruba nation? Àbí kí Yoruba nation kó stop 2027? Ọwọ́ gbogbo wa ló kù sí. This is not me. Ọwọ́ gbogbo wa ló kù sí. Tẹ́yìn kan bá agree pé yes, ó jẹ́ kí gbogbo wa lọ. That is good. But tẹ́yìn kan bá sọ pé no, àìtí lè lọ nísìnyí ká túbọ̀ fún Tinubu láyè sí. Then the option is ours to decide. But one thing is, time is not really on our side. We don't have that time. We have done a fantastic work with our rigorous awareness for the last 5 years. That is more than enough to finish and complete the work. But the problem and the obstacles are the politicians that will not align and agree with you, but we can prove to them if we all align together. But Abashi Rawon kan tó ń takò pé Ìgbòho ṣé Ìgbòho ló máa lead wá sí Yoruba nation. No, Ìgbòho kọ́ ló ń ṣiṣẹ́ Yoruba nation. Professor Adebanji Akintoye is the one in charge of Yoruba nation. And Igboho is just walking behind Baba Akintoye. And it's as simple as that. So kò ń ṣe Igboho ni Yoruba nation leader. Is also working with the agenda and what Baba Akintoye wants as well. And that is something that many of us need to understand. And we need to work fast. Kalifi exit.
We need to work very fast. I need láti move swiftly. I need láti move swiftly. And we have very limited time. I need very, very limited time because time is very, very precious. So, tabani katu drage beko koja this year to kickstart our activities and campaign. We could run into other problems that we might not emphasize. Right now, our campaign kò ní tako àwọn olóṣèlú because àwọn ìtí bẹ̀rẹ̀ campaign tí wọ́n. If they start their campaign and we are running campaign parallel, there could be multiple clashes. But if we come out now and continue to prove that until our own demands are met, we must expect all kind of mechanism to stop us from achieving our quest, which is Yoruba nation. That is going to be the job of every governor, including the top hierarchy of the presidency, to stop the quest and the agenda making Yoruba people within Yoruba land demanding their right. That right would not be allowed for us. So don't expect any outing that Akomajade and the Yoruba country will be given to us just like that. But what we are going to do is that with the millions of Yoruba people that we can quickly continue to tear ahead. Because right now, an average Yoruba man now knows that Tinubu cannot do much within Nigeria, just like others have not been able to do much. And the only man that understands the Yoruba people more than any one of them is Professor Adebanji Akintoye. Baba started drafting the book that is currently available. And to ban interest, get in touch below Alaja Queen Ara or myself or any media, and you can purchase that book. It's about almost close to 900 pages. Otoi, in terms of the volume, for £100 is not even up to a train ticket from London to Glasgow. It is worth having such a copy of the book. My sister in America said, Koiki, you came and you didn't get Baba Akintoye to autograph that book. Kilo Ro. Many people want Baba Akintoye to come and autograph their own. So when next I meet Baba, I would make him autograph the copy of the book for me as well, so that I can keep it. This is a book that every homes across Yoruba land should have, just like your Bible and your Quran. And I have no regret to say that. Because history tiwa ni, ìtàn tiwa nìyẹn. Kò ń ṣe ìtàn tó sọ fún wa tí wọ́n kọ sílẹ̀ tá ń kà tá dẹ̀ ń follow tá dẹ̀ gbàgbọ́. Eléyìí náà ni tiwa tí a gbọ́dọ̀ gbàgbọ́, and the only person we can believe between Professor Akintoye and Tinubu is Baba Akintoye. We cannot trust Tinubu and we can never believe him because he's not a stable man. He doesn't know what he wants. He doesn't need another term to dissolve Nigeria. If Tinubu is telling you that because he has his own caucus of people that is working with, and they're probably whispering and doing certain things, saying certain things behind the scene, but whatever Tinubu is saying, he can achieve it at the first tenure of this dispensation. He has 2 more years. He doesn't need a second term to decide the fate of the Yoruba people that would eventually also help the other ethnic people, like the Igbos, the Hausas, and the rest of the people that call themselves Nigeria.
but tí Tinubu bá ń feel pé o kò lè rí bẹ́ẹ̀ o, òun need the second term láti fi ṣe in tó wà lẹ́mìí òun láti fi restructure Nigeria, that for us is a lie. And this is why this is very, very important. Mo fẹ́ bèrè orúkọ oyè Mike ni, but mo ti rántí ẹ̀. Happy Easter Sunday mo wà lórí program báyìí. Because mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, but mo wá fi pè pé kí ló orúkọ ẹ̀. But mo wá rántí pé mo ti rántí orúkọ ẹ̀. Ẹ ti wọlé? Àmọ́ ń kọ́ bẹ̀. Hello Princess, how? I'm alright. You? What are you guys doing? Ẹ̀yin ò ní yé nídìí owó iná ṣàní. Lọ fi order. Alright. I'll see what I can do. Alright then. Alright, later. Owó iná ṣàní. Àwọn ọmọ tó wó lọ order. So, ẹ má bínú ẹ̀yin wa. So bí ṣe ń sọ lọ. What we need now is for the Yoruba people to exit Nigeria. Mo ní láti deal pẹ̀lú request àwọn ọmọ mi, wọ́n náà ní ìdòwò láti fi order oúnjẹ. Bó ṣe láti rí mi, kò sí ìdọ́kan ọmọ pé bàbá ẹ̀ wà l'Áfíríkà. So ẹ jẹ́ kí n pe Bishop padà káwọn take over for the next few minutes while I sort out interpretation ní London níbẹ̀ yẹn, so kí n lè make a request wọn at least bá tẹ̀ ní agbọ́dọ̀ lọ́wọ́ ajáde náà ni àbí kí la máa ṣe sí báyìí. Oúnjẹ wà nílé wọ̀ ní jẹun nílé, ṣáà máa dákà jẹ ni nǹkan àwọn ọmọ nìyẹn. So ẹ jẹ́ kí n pe Bishop, let Bishop take a bit of the discussion and then we come back. We open the phone line kẹ́yìn náà wà bá wa dá sí between Tinubu, One Nigeria, and Professor Akintoye self-determination. What is the option that we should look into? Option one, should we stick to Tinubu 2027 or should we stick to Baba Akintoye? Bishop, I think follow program, so I don't have to take us back. Just crack on and let's go on while I deal with the request. I'm moving one to London. What if they remember this? So you know that lower account. Hello. Say, Bobby. Small boy. Go ahead. I'm going. Okay, now, maybe that collapse actually get a kind of instruction or education for one in their mind, thinking that Nigeria can survive or can continue the way it is. That collapsed building, that's not the first building that is collapsing in Lagos. Oh, yes. And the government will come out with brouhaha, government agent gallivanting up and down as if they know what they are doing and they have a solution to what they can do. And people too, whenever they just hear that anything the Nigerian government issuing out law or instruction of that, they will rise up and back it up as if a reasonable authority or a reasonable institution has given a verdict that will yield any result. And how long will our people keep being gullible? Now, Nigeria, or what is existing in Nigeria, is heating up with nepotism. And any political institution or structure or system that is rooted with nepotism can never move forward or do anything meaningful. Òní Bible ṣe sọ wípé òdodo ló máa ń gbórílẹ̀-èdè lékè. Òdodo ló máa ń gbórílẹ̀-èdè. Righteousness exalt the nation. Why
the wickedness or evil unrighteousness bring reproach. Ìtìjú ẹ wo ibi tí Nàìjíríà wà ní àjọ àwọn ìlú lágbàáyé. Ìtìjú ní Nàìjíríà ń jẹbọ. O lè yọ̀ǹgàn pẹ̀lú green passport Nàìjíríà anywhere. Ìwọ gan máa tìjú ní pé òun gbé bí ká ti gba Yorùbá nation ká ti ní passport ti wà lọ́pọ̀lọpọ̀ ń rò. Why will you stay and still be thinking that kan kúkú dọ̀ gbogbo kìíní ìkáwó bá ṣe lè ṣe nínú Nàìjíríà bóyá kan lọ join a political party kan lọ. You can't correct anything in Nigeria because Nigeria is eating up with nepotism. It is not hard to have an institution very close to the people. So far, we have local government. Tó bá ń build ilé, àwọn office department wà nínú local government tó máa wá gba owó lọ́wọ́ yín pẹ̀ build. Now, iṣẹ́ àwọn people yìí is to check tó bá ń build ilé, you do your kíní tó máa ń draft yìí, tó máa ya plan ilẹ̀, tó máa ya, wọ́n máa ń pè ní orúkọ kan. Like àwọn architect, àwọn economic surveyor, yes, you survey the land. Now, nínú state ní ọ́fíìsì tó máa approve survey plan yẹn wà. Okay, kátẹ̀ ni pé state in handle yẹn so that wọ́n lè direct ibi tó jẹ́ títì, ibi tó jẹ́ kínní, wọ́n lè approve pé ibi ìnìlẹ̀ wà. Now, tí ẹ bá ń build local government máa wá gba owó wípé wọ́n á gbowó foundation. Tó bá jẹ́ pé upstair ló fẹ́ build, wọ́n á tún gba owó kò ṣe decking. Tó bá fẹ́ roof, wọ́n á gbowó roofing. Nǹkan táwọn ọmọ onílẹ̀ náà follow nìyẹn, táwọn ọmọ onílẹ̀ náà máa gbà tiwọn. Gọ́ọ̀mẹ̀ntì máa kọ́kọ́ gba owó bó tẹ̀ jẹ́ owó pínípínípíní náà máa charge ẹ̀, wọ́n á dẹ̀ pọ̀, wọ́n á dẹ̀ san, wọ́n á dẹ̀ kọ plan sínú receipt fún ẹ wípé ó yá máa build lọ. Now, iṣẹ́ àwọn people yìí is to look into your survey plan wípé kí ló fẹ́ build. Tó bá ti ń build ẹ̀, apart from owó tó wá gbà ẹ̀, wọ́n ní responsibility láti wá view ẹ̀, láti wá wò ó wípé okay, ṣé foundation ẹ̀ jìn nítorí upstairs ló fẹ́ build, ṣó jìn, okay, how many pillar ló ń lò. Now, we don't need too much certificate or professional people to handle all these things. Ibi tí Nàìjíríà ti fi nepotism sí gbogbo everything ni politicians ló ń ṣiṣẹ́ ní gbogbo àwọn offices wọ̀nyẹn níjọba. Politicians tó jẹ́ pé wọ́n fi post yẹn, wọ́n fi compensate yẹn nítorí ó bá wọn jà ó dìbò. Àwọn agbèrò ni wọ́n gba gbogbo iṣẹ́ local government. Náà àwọn tó kàwé tán lè ṣiṣẹ́ wọn ò ní opportunity sí iṣẹ́ mọ́. Now, bẹ́ẹ̀ tiẹ̀ ní much people tó wà educated something. Ó láwọn bricklayer tó jẹ́ pé specialization wọn nìyẹn, wọn kàwé púpọ̀ bọ́ iṣẹ́ bricklayer ló ń ṣe. They can be employed to come along with them and supervise and look at ibi àfẹ́ lọ wo building kan tí ta lọ fún ní plan, ta lọ fún ní receipt tó sanwó kìíní nígbà kan fẹ́ lọ wo ibi tí wọ́n ṣe kí ilé wọn lè wọ́n á fọ́lò wọn débẹ̀ wọ́n á wò tó bá jẹ́ pé pílà méjì ló yẹ kó wà níbì kan táwọn bíríkìlà tó ń bá wọn ṣiṣẹ́ fi pílà kan síbẹ̀ àwọn yẹn á lè pe bíríkìlà yẹn pé wá kìíní tẹ́fẹ́ bíìdì tá à ń wò níbí báyìí pílà méjì ló yẹ kó wà níbí ibi ìyáwó bí ibi experience náà fi ń gbéra wọn because upstairs kìíní lẹ́fẹ́ lò á lè gbé wọ́n á dẹ̀ guide wọn but something like that doesn't happen in Nigeria. Tó wọ́n bá ti gba owó tó ti kọ receipt fún ní ó ti tán wọ́n ti lọ wọ́n ti bá ti wọn lọ ní wọn jẹ́ ilé ní ìsìn ẹ̀ bá para yín ọmọ ìmọ̀. The same happen to the educational sector. Tó wọ́n bá ti fún yín certificate tán wọ́n tó ti tán wọ́n ti gbowó lọ́wọ́ yẹn fún yín certificate wọn ò mọ̀ bóyá ẹ kàwé ẹ mọ̀wé wọn ò mọ̀ bóyá kọ́ yín anything wọn ò mọ̀ ọ̀fẹ́ mọ̀. The same happen in all the system in and the people appointing them who are the system of government doesn't care. And you expect things to continue
to go that way. Why are you complaining? Why are you complaining? Today now, Nigeria is generating electricity, but they don't have 24 hours electricity. Benin Republic tí wọ́n supply ní iná, Benin regulate iná tí wọ́n ń gbà, wọ́n fúnra wọn ní non-interrupted electricity. Tí n bá dé Benin mo ń ronú iná. Tí n bá ti wọ Nàìjíríà báyìí ìrònú bá everybody nítorí pé you don't have light all the time. Wà á máa ronú time ẹ̀bùn ìmọ̀má ní time ìgbà tí iná máa wà ó ṣe tètè máa lọ iron aṣọ. Life it's a mental torture. It's a mental torture. A lot of our people they behave and live in denial because they've left the shore of Nigeria and live in a country that we are built for our enjoy sincerity, intelligence. That we are built for our building what that for long and you cannot support. You see people rising up for good things for your land. You cannot support them. And if you can't support, you keep quiet. But you still have the guts to be talking against them and think you have sense. If you are kicking against actualization of Yoruba nation and sabotaging the people that have been working actualization in one way or the other, whatever any one of us are doing, tó jẹ́ pé ẹnìkan ló bá wà ní diaspora bá wà nínú ilé ìrìnà tó máa sọ́kàn ayé ẹ ò ní rí actualization àwa máa rí actualization ẹ gbogbo ẹ bá ló máa dòkú nígbà tá a bá gba gbogbo ẹ̀ tán because you are evil. You know what makes you to run away from this country and go and be living tó wá jẹ́ pé ìlú yẹn da ìwọ ṣe máa gbé bẹ̀. But you can't live there. You have to long be ní nǹkan táwọn ẹlòmíì ṣe fúnra wọn convenience táwọn ẹlòmíì ṣe fúnra wọn ẹ̀dẹ̀ ń gbádùn ẹ̀ nígbà COVID ìlú tí ò kìí ṣe ìlú yín wọ́n fún yín ní owó àwọn ará ọmọ Nàìjíríà tó jẹ́ kó lọ sí tiẹ̀ lọ gbowó ni everybody stay indoor ìjọba ìlú ẹ̀ máa fún yín lówó. Nigeria government fi Nigeria citizen gba owó wọn ò fún ẹ ní Nigeria citizen ní £1 wọ́n dẹ̀ di wọ́n money for 3 months and a half. Àwọn tó tún jáde tó bínú pé àwọn ọmọ lọ́wọ́ àkókò máa dọ́lọ́pàá mú wọn wá láti wọ́n tì wọ́n mẹ́wọ̀n. But you thought that is a country, you thought that the country has a system. And we are saying we want to bring down all these things, bring down and set everything the way it's supposed to be. You are talking trash or nonsense. Wherever you are, tó jáde kúrò nínú yàrá ẹ̀. Ìwọ ọ̀lẹ́ tó dẹ̀ gẹ̀ pọ̀ mọ́ ọ̀dì. Ìyàwó olóyè ẹnìkan ló lè máa halẹ̀ wọn. Àwọn obìnrin jáde wọ́n ṣe campaign. I believe the person I'm talking to, whoever I'm talking to is listening right now. And you should have a change of mind. Nigeria is divided already. And this is the final division. And if you can't support us, keep quiet. If time about to jáde, tí gbogbo ẹ̀ bá ti ń lúgbó tó bá ní ọmọ Yorùbá kan náà tó jáde tó ń sọ ìsọkúsọ á máa wá ẹ̀kan níbi tó bá wà. You just know that you won't live to train your children. Á máa wá ẹ̀kan. Because everybody is laying down their life for this thing to actualize. If you come out on any media, nínú ilé ẹ̀ tó ń sọ ìsọkúsọ á máa wá ẹ̀kan. Ò ní ṣe irú ẹ̀ mọ́. Thank you. Wow. I hardly see Bishop get a little bit angry. Mokiyami, Sister Ellen. But it's sad that some of us, a majority of us, are doing a lot in our little to make this movement become actualized. While some are doing everything to not allow it to be actualized, two different people. Àti mọ̀ pé àwọn olóṣèlú kan wà, iṣẹ́ tí wọ́n ní pé wọ́n fi jẹ́ kó wà actualized. Àwọn yẹn làwa máa proof fún nígbà tí gbogbo wa bá jáde.
But our tower within the movement right now, Antako, Bishop dá Ruba sílẹ̀, èmi gan ti ní kó bá mi look into Ruba, tó bá jẹ́ pé yẹn lẹ fẹ́ gbọ́. If you can do anything that we can authenticate that is okay to help the movement, gbogbo diaspora. I am also a diaspora. We are not better off than àwọn tó wà nílé o. Ẹ jẹ́ ká gbọ́ra wa dáadáa yé o. Our diaspora. Ẹ tó bá fẹ́ pè, the line is open. It's an interactive. You can call in and I'll pick your calls. Situation pé abára wa ní abroad, olúkálùkù ló mọ̀, but kò sí any other situation that gbogbo asakúrò ní Nàìjíríà ni. Ìgbà tó olúkálùkù lọ ló yàtọ̀ ni. Ẹlòmíì ò rí pé ó jẹ́ kóhun ti lọ. Nígbà tó máa fi gbéra àwọn lọ bá pé ó yẹ kí n ti lọ ti pẹ́. While every prior before the different time tí mo sí mi Nigeria tó jáde kúrò ní Nigeria, as at that time àwọn colleagues wọn kọ̀ọ̀kan tọ́jọ́ jẹ́gbẹ́ wọ̀ rí pé yẹ káwọn kúrò ní Nigeria because Nigeria was still a little bit stable even though indicator was coming. So gbogbo pé àwọn èèyàn ṣe ń jápa yẹn ti ń lọ ti pẹ́. Àwọn tó ti lọ láti 80s ẹlòmíì kan lọ kàwé pàpà okay yá kíkú jókòó sí abroad from there ó bẹ̀rẹ̀ sí bímọ sọ́hùn. But ẹ máa jẹ́ ká máa wo àwọn tó wà nílé as àwa la superior jù wọ́n lọ. So if somebody is bringing ideas tó lè ran movement wa lọ́wọ́ tó lè jẹ́ ká ṣàṣe, èmi expect pé ìyẹn lè kó pọ̀ jù gan sẹ́ẹ̀ ká lè fi tètè achieve, ká lè fi conquer tá à ń ṣe. By now ó yẹ ká ti ráhùn tó sọ pé okay Koiki àwa group kan à ń look into àti rí pé problem máa wà pẹ̀lú internet, a fẹ́ wo bá ṣe lè fún yín ní access sí satellite. But tabarẹ́ni tó dìde nísìn tó fẹ́ lówó ẹ̀ ṣe tó dẹ̀ láti regain a bit of money out of it, ṣé máa ní kó ṣe fún yín lọ́fẹ̀ẹ́ torí pé à ń ṣe Yorùbá nation. So tíyàn kan bá fún wa ní access sí satellite nísìn tó dẹ̀ ní pé a máa wá san owó díẹ̀díẹ̀ báyìí o àbí ká lọ subscribe o, because everything in life is not free, nothing comes free. Ìyẹn la ṣe ń sọ pé movement yóò lè come free. Àwọn tó dì wá mọ́lẹ̀ gbọ́n fẹ́ jẹ́ ká free. Nothing comes free. And if some people are now bringing ideas, and intimohate jù ní kẹ́ máa sọ pé ṣe bí private business, yes tó bá jẹ́ private business tó ń support movement, kí ló wrong níbẹ̀? If it's a private business and it can help the movement, kí ló wrong níbẹ̀? Tó bá jẹ́ pé alẹ́ tó ní private business nísìn tó jẹ́ pé òkè ṣe bá láwọn ọmọ Yorùbá tó wà nínú Nàìjíríà ń bẹ̀ tó ń ṣe weapon, kí ló dé tó wọ́n ṣe sọ fún wa pé látijọ́ tó ti ń pa wá yìí o ẹ̀yin ọmọ Yorùbá nation yo ẹ tẹ̀ wá gba weapon díẹ̀ kẹ́ fi lọ bá wọn jà, kò ever pè wá because kò rí as an opportunity fún wa. Tàbá wá ráwọn tó lè ṣe weapon tí a lè fi defend ara against àwọn Fúlàní tó dẹ̀ sọ fún wa pé tó lè ṣe weapon yìí o àwọn máa need one or two things o àwa ni no. So let us understand that this is until tí a bá gba country ta ní government tiwa ni a lot of things will no longer be as demand pé àní à ń wówó nísàn wówó afẹ́ra wọ́kítọ́kì. Kí ní kàn mí pẹ̀lú afẹ́ra wọ́kítọ́kì tí gọ́ọ̀mẹ̀ntì bá ti ń ṣiṣẹ́? Tó bá bí gọ́ọ̀mẹ̀ntì Yorùbá nation dáta bá débẹ̀ kó náà wò nira wọ́kítọ́kì fáwọn tó máa lò. Ìyẹn ń ṣe problem tèmi mọ́. Line tí mo fi ń ṣe kìíní hello it's a very and that's the only line ẹni ẹ̀ bí a máa lo ilé fún Twitter space ní fún Twitter because wọn ò ní jẹ́ kíyàn gbádùn àmì tó ń pè wá ọwọ́ wà wẹ́ẹ̀ and the connection is not even very great anyway. Ṣé tó ń pè nísìnyí ó ti pè tẹ́lẹ̀ and they will keep calling and calling and calling until they are able to know that you are live. Because kò ń ṣe gbogbo ẹ̀ lóní internet láti mọ̀ pé mo wà live so ẹ jẹ́ kí n lo fóònù eléyìí kí n fi ṣe Twitter.
because ọkàn cut Twitter mi látẹ̀ǹkan ni wọ́n jẹ́ kí Twitter yẹn kó smooth because àwọn tó ń gbọ́ program wọn láì kó máa wà cut and in and out it doesn't help ṣe jẹ́ kí n start ẹ̀ pẹ̀lú the other phone ilé at least kò sí àwọn máa pè sórí eléyìí so mo bẹ̀ wá knowledge níbi tí a dé nísìn níbi tí Yoruba nation dé níbi the last part of the movement no matter how small you can help the government of Yoruba nation when a country is finally declared will take the bulk of the responsibility of a lot of things, and a lot of us will run our businesses like any other countries, and we will be taxed by the government, and the tax will be used to run the country. But káwa máa takò pé èèyàn kan ṣe nǹkan kan à ń takò kí là ń takò fún? Ẹ̀yin ò lè ṣe náà ṣẹ́yìn mọ̀ nípa finance ní sí ni tẹ́ bá mọ̀ nípa finance ẹ help wa náà bá ṣe máa ṣe tó yẹ pé a lè save owó àwọn ọmọ Yorùbá. Yes, it's a private business. Kí ni ẹni ṣe pẹ̀lú pé wọ́n fẹ́ help wa? And that goes to any other sector. If you think that you can help in any sector, that is something that you should come and bring to the table, and let's see how we can make use of it. But right now, I need the final part of the movement. Because I can see that not everybody wants Yoruba nation. Àwọn tajọ́ ń ṣe gan kò ń ṣe gbogbo èèyàn ló fẹ́ yọ ẹ̀yẹ ṣan níwò límọ̀. So ẹ fi pé àwa náà ní kankan ta fẹ́ ṣe kákọ̀ máa pariwo ká máa jáde Yoruba nation lójoojúmọ́. No, it can't work like that. Àwa náà ní agbọ́dọ̀ ní life wa ta fẹ́ live officially dáadáa. So we are in a hurry to have this country. Àwọn tán náà ti ń ṣe tẹ́lẹ̀, maybe they were not in a hurry, one drag it, or maybe they didn't have all the expertise. Because everybody has different field. But ẹ wá fẹ́ dra àwọn kan ní àwọn àlèbáyọ̀ kan ṣiṣẹ́, táwọn olè lè bá ṣiṣẹ́, àwọn olè fẹ́ wá bá ṣiṣẹ́ tẹ́lẹ̀. Tó bá wà nílùú òyìnbó wá sọ fún ọ̀gá ẹ pé o lè bá Gani a ṣiṣẹ́ o. O ṣiṣẹ́ yẹn mọ́ nìyẹn, wọ́n máa fún ẹ máa fẹ́ lómi níbi iṣẹ́ yẹn ni. A lè bá coordinator yìí ṣiṣẹ́ o, ẹni tẹ fún wa pé kájọ wà lábẹ́ àlè bá ṣiṣẹ́ because a lè ní many leaders. Some of us will have to take instructions. But reason táwọn kan ṣe fẹ́ take instruction ni pé ìyẹn ló ṣe máa ń dá ẹgbẹ́ tiwọn sílẹ̀ because wọ́n ò fẹ́ follow bàbá Akintoye. Mo ti sọ yẹn tipẹ́tipẹ́, wọ́n mọra wọn, wọ́n wò mí báyìí. But wọ́n ò lè sọ fún yín pé àwọn wọ́n bí bàbá wọn dáwọ́ tó bẹ́ẹ̀ kọ́ sọ́kọ̀ àtẹ̀kọ́ wá ṣe tó lóye ṣe. Wọ́n tó bẹ́ẹ̀ ibà Gani Adams kan ò lè ṣe tó lóye ṣe, gbogbo ẹni mo fi sọ. Ó mọ̀ bẹ́ẹ̀ ni ó lè ti ṣe rí, but right now kò tó bẹ́ẹ̀ kó jáde kó náà lè ṣe tó lóye fi ṣe. He's scared, he's worried. Because ó ti wàṣọ agbára funfun tó ń gbé káàkiri, so he's very concerned that ṣé òun tó ń ti wàṣọ agbára kiri ṣé ẹ fi pé bàgà náà rárá expect pé kó tún lé òun kúrò ní Nàìjíríà ni ṣèbí torí tó lóye ń ṣe ló di wàhálà tó fi lè kúrò nínú ìwọ tó wá ń sọ pé lóye mọ́ ṣe yẹn ẹ fi pò easy ni ṣe fi pò easy kò easy. Ìdí tí a ṣe gbọ́dọ̀ fi olóyè nìkan sílẹ̀ nìyẹn, a gbọ́dọ̀ lock together with him. Tó bá ń gbé báyìí káwa kan máa push ẹ̀ ní the other side láti fi ràn lọ́wọ́, láti fi make sure pé àṣeyọrí jáde nínú ẹ̀. So tó bá ti ní ká jáde fún rally, má expect pé ibi tó lóye bá wà ló gbọ́dọ̀ wà. You have to be ibi tó bá ní kó dúró sí ni kó dúró sí, má káàkiri bí ẹ̀ṣọ́ ní wòlímọ̀, má bá ṣẹ́ jẹ́ mọ́ wa lọ́wọ́. A gbọ́dọ̀ wà níbi tó lóye bá wà, ṣé dandan ló gbọ́dọ̀ wà níbi tó lóye bá wà ni. Ìdí tá ṣe lè kọ́ńkà wọn nìyẹn, a lè wà lójú kan. Mo sọ fún Nigerian government tó ń pariwo gbogbo tó ní wọ́n train àwọn sọ́jà náà ní lọ́ fi lè yìnbọn àbí tí ó bá dójú ẹ̀ àwa náà lè train ara wa within 2 days. Irish in tí Irish fojú British rí, Britain ò lè gbàgbé wọn láyé, ìyẹn ló ṣe ní kọ́ máa lọ. So tí Nigerian government bá rò pé òun ní agbára lé wa lórí nígbà tá a bá jáde fún rally, à á sọ fún ọpọ́ ọmọkọ ni wá. Ẹni tó bá máa kú ló máa kú, kò sí pé ikú ò ní ṣẹlẹ̀. Èèyàn kan ló kú lánàá ní sìtọ́ ti sílé ní ṣé ó mọ̀ pé òun máa kú ni. So kí èèyàn kan máa fọ ọ̀rọ̀ ikú dẹ́rù bá anybody. Àyè la ṣe sọ fún Nigerian government pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹ jẹ́ ká pín dọ́gbadọ́gba káwa máa lọ, ẹni tó bá fẹ́ di Nàìjíríà ẹ̀yin mú Nàìjíríà dání, bọ̀ ẹ lè sọ fún wa pé ká tó wá lọ ṣe 2027 ẹ̀yin gómìnà yẹn tó bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ tó bẹ́ẹ̀ ẹ yà pa gbogbo wa ni, dáàsẹ̀ bá tẹ̀lé wa pa, ẹ yà pa gbogbo ọmọ Yorùbá. Kò bá ìjà wa 1 million péré la bá determine pé Yorùbá nation máa wá sáyé, ó gbọ́dọ̀ wá sáyé náà ni.
táwọn tó kù bá náà wọn fẹ́ fuck them wọn ti ready nìyẹn because làákàyè oògùn tó ń ṣe fún wọn kò tí jẹ́ kí làákàyè wọn pé lè sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà irọ́ gidi ló ń bẹ nínú Nàìjíríà. So this is a very serious situation kò ń ṣe eré rárá ẹ má máa mú Yorùbá nation bí ẹni tó ń ṣe àwàdà kò ṣe àwàdà nínú nǹkan tá à ń ṣe yìí life and death ni wọ́n lè pa mí lórí nǹkan tí mo gbé dání Ọlọ́run ló ń fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa ni ṣé mi lè ṣọ́ra mi ni tó bá rí opportunity wá pa Ìgbòho wá pa bàbá Akíntóyè wá pa àwọn gọ́sẹ̀. We are dealing with demons. The devil is not happy pé Yorùbá nation fẹ́ jáde kúrò ní Nàìjíríà àṣìwà níbi ebi ń pa wá ìyà ń jẹ wá táwọn àná nísìmọ̀ owó China robot ti ń sáré fún marathon ẹ lówó news lánàá robot lórí àwọn German news mo ti rí yẹn wọ́n ṣe marathon wọ́n gbé robot náà sáàárín wọn ìwọ sì wà níbi tẹ́bi ń pẹ́ ṣé ọmọ tó lè design ó mọ̀ pé code ni kó tó lè send code lọ bá robot yẹn pé ó máa sáré because robot wà fún oríṣiríṣi iṣẹ́ èyí tó bá lọ sí restaurant robot restaurant yàtọ̀ sí robot tó ní kó sáré èyí tó máa sáré kò ní ṣe iṣẹ́ restaurant wọ́n pè ní code ni wọ́n code wọn ni fún purpose yẹn àwa sì wà níbi Fúlàní pa wá who the fuck àwọn Fúlàní but àkọ́kọ́ gbọ́dọ̀ gbéra sílẹ̀ náà ká tó máa stage by stage ni àti campaign enough kò sọ̀rọ̀ campaign kankan mọ́ ju pé ká jáde lọ ẹni mo sọ fún gbogbo mídíà tó ò bá pariwo pé ká jáde nísìn wọ́n tí fi gba Yorùbá nation fún yín nìyẹn wọ́n tí fi gba ọ̀rọ̀ Yorùbá nation ò sí nínú agenda tiwọn and ẹni tí Yorùbá nation bá sí nínú agenda kó má fi tiẹ̀ disturb wa wọ́n ní right láti máa ṣe program míì but àwa díẹ̀ péré kẹta bá ready ẹ sọ fún wọn pé mo níṣẹ́ ẹni tó fẹ́ kú pàdé ẹni tó fẹ́ pa òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ta la fẹ́ bẹ̀rù ṣé wọ́n tí ì ṣe kú tẹ́lẹ̀ rí Nàìjíríà ni kò sí nǹkan tó ti ṣẹlẹ̀ rí kò sí nǹkan tó dẹ̀ ń bọ̀ tí ilé ayé yìí ò tí ì rí rí pé nǹkan kan ń bọ̀ yẹn rọ́ ni kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ọgbà so but one thing is that a gbọ́dọ̀ wà unified a dẹ̀ gbọ́dọ̀ wà determined so táwọn kan bá ní ẹ jẹ́ ká protect owó wa ká tọ́jú owó wa pamọ́ kò ń ṣe gbogbo alákùkù lọ́wọ́ bí mi ṣe wà nísìn owó tó wà lákàntì mi nísìn pérépé ni kò tẹ̀ tó nǹkan kan so owó táwa ń lò on a daily basis ni so tí owó yẹn bá di pé wọ́n ní Koiki wá tọ́jú owó yín pamọ́ o sínú rúbà o tí wọ́n wá ń tako rúbà o ní option níbi tó fẹ́ fún wa ni aláwọn tó ní owó gidi nínú àkáǹtì wọn ó dẹ̀ ẹ mú owó yín ẹ má gbé sínú rúbà. The Irish War of Independence ẹ jẹ́ ká lọ wo báwo ni àwọn Ireland lọ ṣe eventually the country kí ló fojú Britain rí gbogbo ẹ̀ náà ni àfisáré gbéyẹ̀wò. The Irish War of Independence, also known as the Anglo-Irish War, was a guerrilla warfare. Guerrilla warfare. Kò sẹ́ni tó lè bá gọ́ọ̀mẹ̀ntì jà pé ẹ fi bá gọ́ọ̀mẹ̀ntì jà wá pa gbogbo yín dànù. But government ò lè defeat guerrilla warfare, and that is exactly what happened in 1919 nígbà tí Britain ò lè Britain jàgùdà Britain 419 tó ti join wa papọ̀ pẹ̀lú Nàìjíríà àwọn Irish ní 2019 4 years or 5 years after àwọn tí ń bá Britain yẹn jà kẹlẹ̀ rí pé ẹ̀yin tẹ́ ń gbé ní Dublin lẹ́ni ìjà tí ẹ̀yin fẹ́ sá fún àwọn kan ti jà ní 1919 so tẹ́ni kan bá wọ́n sọ fún wa pé Ọlọ́run ní jẹ́ kó dìjà Ọlọ́run lẹ́ ń pè yẹn ó lè dìjà so bọ̀ pé ẹ̀ ń pè Ọlọ́run yẹn fàbú ló wà níbẹ̀ Ọlọ́run stupid tó bá dìjà ó lè tètè yá tẹ́ bá ní kó má dìjà then ó lè pẹ́ so option tó wà nílẹ̀ nìyẹn. so mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹni tó ń pè ní urgent network yóò dá rárá can't even make calls, I can't do so much, terrible network. So ẹ fi VN sílẹ̀ mo ti rí mẹ́sẹ̀gì yín ẹ drop VN. Don't know what's going on.
mo kí bàbá wa Moses Ọlánìràn, ẹ máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ pé kí Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe, torí gbogbo wa náà ló máa ṣàǹfààní fún. Kò kúkú ṣèmi nìkan ló máa ṣàǹfààní fún. Bí àwọn èèyàn tẹ̀ ń rò pé bí a bá gba Yorùbá country ó máa dàbí Nàìjíríà tó yẹ pé àwọn minority kan ló tún máa jẹ ilẹ̀ Yorùbá. It's not going to happen. Kò ní rí bẹ́ẹ̀. Ẹ̀tọ́ tí wọ́n fi ń fìyà jẹ yín nínú Nàìjíríà, ẹ̀tọ́ yẹn ó máa yàtọ̀. So ẹ jẹ́ ká padà sórí kí ló ṣẹlẹ̀ nígbà yẹn, nígbà tí àwọn Irish fi gba independent wọn. The Irish War bó ṣe pè nìyẹn, ogun tí Ireland jà àwọn ọmọ Irish tó fi di pé wọ́n dìlú lénìí, tó fi gbara wọn kúrò lọ́wọ́ Britain, tó fi ń dá dúró. Tí wọ́n kan sọ pé a fẹ́ kí ó dogun, but o lè gbádùn Nàìjíríà. Ìjà gidi òun ni àwọn Ireland, ìlú tó ń pè ní Ireland, tó bá dẹ̀ lọ́wọ́ kí ni gbogbo population wọn lénìí. The whole population of Ireland is 5.3 million. Wọ́n ń pè ní the Republic of Ireland, ìlú land L-A-N-D. So why tó ṣe jẹ́ pé ọmọ Yorùbá ń tako Yorùbá country pé kó dá dúró? That is still something that gives people like me concern. Ṣé pé ẹ mọ̀ nípa ìtàn Yorùbá tẹ́lẹ̀ ni, àbí ẹ ti gbọ́ ìtàn yẹn, ẹ ń gbọ́ ìtàn lọ́dọ̀ brother mi, bàbá tó máa ń sọ ìtàn gidi yẹn ní orí Facebook, Òpìtàn. So ẹ kọ̀ wá like àwọn ìtàn yẹn, but in reality kò dá kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí country. Torí Britain ti pè wá ní one Nigeria, then ká lọ maintain yẹn, ká lọ máa ṣe election, ká dìbò fún Tinubu ní 2027. Nígbà tí option sọ fún wa pé tá bá dá dúró, our future in a Yoruba country will be far better than the future in Nigeria. Why tó ṣe jẹ́ pé wọ́n ló wá jẹ́ obstacle? Why tó ṣe jẹ́ pé wọ́n ni that antagonist against the Yoruba dá dúró? The capital of Ireland is Dublin. Many Nigerians are living there. Wọ́n ní mo fẹ́ ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́. Okay, but Yorùbá ti ń pariwo kó fẹ́ dá dúró, kí ló dé tẹ̀ tó fẹ́ ní kankan ṣe pẹ̀lú yẹn? Ní kẹ́ wá nìkan ṣe pẹ̀lú Nàìjíríà, because àwa náà ti mọ̀ ní sí pé kò sí kankan tó ń pè ní Nàìjíríà, but má wá jẹ́ obstacle. Ní kó wá dáwó, ẹ̀yọ́ má wọrí, àwọn tó ń dáwó ti mọ ibi tó máa dáwó wọn sí. But má tún máa sọ̀rọ̀ against Ìgbòho àti bàbá Akintoye àti Koikimedia àti gbogbo àwọn mídíà tó ń sọ pé kí Yorùbá kó dá dúró. Má jẹ́ kó jẹ́ látẹnu tiẹ̀ ni wọ́n ti máa gbọ́ yẹn, nítorí pé Dublin tẹ̀yìn gbé yẹn ní Ireland tẹ wà yẹn precisely ìtàn wọn là ń sọ lọ nísìn. Wọ́n ì tí ì bí ọ̀pọ̀lọpọ̀ nínú yín táwọn ti ń ja ogun. Ẹ jẹ́ káwa náà ja ogun yìí, káwọn tó ń bọ̀ lọ́la kọ́ má tún wá máa bèé kí ló ṣe àwọn kan tí wọ́n jà fún. Because tá a bá ja ogun yẹn lẹ́ni nísìn, it is going to be once and that's it. But tá a bá jà lẹ́ni, bí ìgbà tí à ń push ogun yẹn fún another people to come and fight, and that could be a disaster. Ìdí tá a ṣe ń sọ pé it is time to fight it now. Ẹ jẹ́ ká fight ẹ̀ nísìn kó lè save millions of other Yoruba people in the near future. Tá bá wo 1919 táwọn Ireland, àwọn ọmọ Irish tí wọ́n ja ogun pẹ̀lú Britain, wọ́n máa ń gbádùn ẹ̀ nísìn àwọn tó kù. So tí wọ́n bá ní Koiki ó ti sú mi, kí ló dé tí kò possible? Okay, jẹ́ ká kúkú ja ogun yẹn tán délẹ̀ kí àwọn the next generation come out to experience anything like what we have experienced already. Báwo lọmọ 20 years ó ṣe máa wà ní Nàìjíríà kò lè gun BMW 7 series? Báwo lọmọ Yorùbá wà nínú Nàìjíríà tó ti pé 18 kò tí ì mọ báwo ló ṣe fẹ́ wọ yunifásitì torí pé kò lówó lọ́wọ́? Báwo lọmọ Yorùbá tó pé 40 years old kò tí ì lè marry nítorí pé ẹ̀rù ń bà pé tó bá marry báwo ló ṣe máa tọ́jú ìyàwó àtọmọ? Kí ni yóò lè work? Wàhálà tá à ń ṣe ti pọ̀ jù. Àwa ti ṣe wàhálà yẹn,
àti accept ẹ wá jẹ́ ká parí wàhálà yẹn ká fọ́ Nàìjíríà mọ́lẹ̀ kí Nàìjíríà kó máa bá tiẹ̀ lọ kí Yorùbá kó exit ká dá dúró. That's all we're asking for. But it seems that those that are obstacles do not want such. Then ìwọ náà wá sọ pé o fẹ́ jápa. Yes, tó bá lè jápa, but ṣé gbogbo 60 million Yorùbá la máa gbé jápa? I want you to travel out. Tọ́lọ̀ bá rí visa fún ẹ. Whatever country tó bá end up sí. Ìlú yàtọ̀ sí ìlú lóòótọ́, but ìlúkìlú tó bá lọ, tọ́lọ̀ bá ṣe pé o dé ìlú yẹn, wà wá realize pé Koiki dẹ̀ sọ bẹ́ẹ̀ lóòótọ́ o. Traveling is a good experience, but in the long run, there's nothing like having a country of yours. And these are many reasons why we are saying, let's make the effort. Kò gbọ́dọ̀ dógún, ìyẹn kù sọ́wọ́ federal government. Ìyẹn ṣe problem tàwa. Tí problem bá sọ pé máa dógún, ìyẹn kù sọ́wọ́ government ni, because àwọn tó náà wọ́n fẹ́ lọ peacefully, tẹ̀dẹ̀ ń takò wọ́n pé kọ́ máa lọ peacefully. Then in tó bá ti jẹ́ pé kò ń ṣe peace mọ́, then it's gonna be war. They expect pé ká bá government jà as a conventional war. Wá pa gbogbo wa. But there are many ways we can fight the government. One of it is what we are doing right now. In tó ń pè ní media warfare lè ní ṣe lọ́wọ́ yìí. So let's go back and read more about the history. Bí àwọn Ireland, o ṣáà mọ Republic of Ireland. Ẹ ti gbọ́dún yẹn rí náà. Ó yẹ kẹ́ náà yàn níbẹ̀ ibẹ̀ làwọn Yorùbá àwọn Nigerians já dúró rẹpẹtẹ síbẹ̀ yẹn gan. Nígbà kan ó ti ń difficult nísìn. Tó bá tẹ̀ tó wá lóyún, tó bá lè rí ẹ crossover síbẹ̀. Kò ń ṣe nísìn ni mò ń sọ nígbà yẹn bí 10 years ago. Tó bá lè gbé wọnú bẹ̀, àwọn tó ń gbéyàn wọlé mọ̀ nípa gbogbo èmi mọ̀ ń pẹ́ o. Tó bá ti débẹ̀, tó bá ti bímọ ti gbàwé. Ẹ̀yin wá gbàwé yẹn tán nísìn, ẹ wá ń tako Yorùbá nation. Ẹ̀rẹ́ pé kò make sense. Mo kí gbogbo alẹ́ nǹkan sí happy Sunday. Wọ́n ní wọ́n ja ogun yẹn from 1919 to 1921. Ọdún mélòó ló fi jà? Ẹ jẹ́ ká mú láti 1919 to 1920 ọdún kan, 1920 to 1921 ọdún méjì. Ẹ jẹ́ káwa náà fọdún méjì tó kù ìká fi jà ogun yìí. Ọdún méjì tó kù ẹ jẹ́ ká fi jà ogun. Koiki ogun kì í ṣe mọ́ínmọ́ín, orí ẹ̀ ò pé. Ṣé mo sọ fún ẹ pé gúgúrú lógun tẹ́lẹ̀? Ṣé mi sọ wọ́n tẹ̀ tí ní kẹ́ má bóyín mọ́ níwèé? Ta ló sọ fún ẹ gbógun easy? Kò sí kankan tó máa come easy. Ọdún méjì làwọn ọmọ Irish fi sọ fún UK pé máa bọ̀. UK ní gbogbo tí wọ́n lè fi ja ogun yẹn, wọ́n dẹ̀ defeat wọn. I don't think you are hearing what I'm saying. Èní ní 20th of April 2025 lórí ìkànnì Koikimedia la ṣe tún wà lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́ gbogbo ẹni tó bá ń bá VM pàdé ṣe rá àwọn mọ́ṣáláṣí àti chọ́ọ̀chì yẹn ibẹ̀ ní kẹ́ bá máa jù sí. Èyí ṣàjù síbẹ̀ tó bá delete ẹ tún jù padà síbẹ̀, tó bá dẹ̀ ti ní kẹ́ exit group ẹ fi wọ́n sílẹ̀. Ẹ ti ṣe tọ́lọ̀ ràn yín nìyẹn. Eléyìí gangan táwa ń ṣe yìí òun ni gbígbàdúrà, nítorí pé gbígbàdúrà ni pé kí Yorùbá lè ní àṣẹ tó lè pàṣẹ tí àgbáyé náà máa gbọ́. Ó ṣe jẹ́ Amẹ́ríkà ló máa pàṣẹ fún wọn àti Russia àti Germany àti France. Àwọn òlú yẹn nìkan kọ́ ló ní ayé, àwa náà wà lára àwọn tí Ọlọ́run Elédùmarè dá dáadáa. But tá bá wà ní Nàìjíríà a lè rí ṣe. Bóhùn ẹ̀ kó bú mi dọ̀la, ìyà ò lè jẹ mí láyé tọ́lọ́jọ́ máa fi dé. Kò ń ṣe tẹnu. Mo dẹ̀ ti gbádùn ayé níwọ̀nba tí Ọlọ́run ní kí n lè gbádùn ẹ̀. At least mo rí freedom for 27 years tí mo fi gbé ní UK. Even though pé àjòjì ni mí níbẹ̀, mo ṣọ́, wọ́n bí mi síbẹ̀, but look at this. Wọ́n bí mi síbẹ̀, but last born màmá mi ibẹ̀ lọ bí sí. Ṣòṣòrí pé ó yẹ kọ́ bí èmi náà síbẹ̀, but mo sì mi rò pé Nàìjíríà dá nígbà yẹn. Ó rà ń pọ́dọ̀ mi ò yẹ. Ẹni tó jẹ́ last born màmá mi, last born wa UK lọ bí sí, kò dẹ̀ ń ṣe lórí NHS,
private hospital lọ bí sí ní London. So tó bá yẹ pé mọ̀ sí mi fẹ́ bí èmi náà sí London nígbà tó bí mi ní 1970 wọ́n á ti bí èmi náà sí London màá jẹ́ citizen láti ilẹ̀ ìyàwó ò ní jẹ mí pé mo wá suffer fún 15 years tí mò ń wá ìwé but látara pé wọ́n bí mi sí London mo padà gbé ní UK fún 27 years tó bá ní mo ò lè gbé nílùú àwọn ọmọ ìyẹn náà tó o ibi tí yàn gbé for 27 years tí bá dijú mi nísìn mo lè pàtàn gbogbo UK fún ẹ but ṣé ìwọ náà gbádùn ayé níwọ̀nba tó ti dé ilé ayé nínú Nàìjíríà depending on your age because kémi tó kúrò ní Nàìjíríà ìyà ò tún jẹ mí ìyẹn tún kọ́ ìyà ò jẹ mí kí tó kúrò ní Nàìjíríà mo ò sí lára àwọn tẹ́ máa kà pé a wà ní poverty level èmi ò gbé nílé face me I face you flat ni mo gbé tí mo fi kúrò ní Nàìjíríà nígbà tó dé stage kan mọ̀ sí mi lọ gbalé fún wa ní Aláṣìá ní Òṣòdì 2 bedroom flat pé tá bá ti ń ṣe tán lábẹ́òkúta grammar school ibẹ̀ ni ká máa dé sí ó dìjà láàrin family pé alájẹ ẹ má ṣe yẹn ẹ má bà àwọn ọmọ yìí jẹ́ táwọn ọmọ yìí bá ti dé láti school ẹ máa kó wọn bọ̀ ní Yaba ní quarters kọ́nà fọ́run kẹ́ ọ̀nkú mi yẹn ó ti ṣaláìsí nísìn kọ́nà fọ́run kẹ́ wọn he was one of the directors tí bá dárúkọ wọn nísìn àwọn tó máa mọ ẹni tí mò ń sọ yẹn mọ̀ Yaba Tech ilé tó fún wọn ní quarters kò ń ṣe kékeré kó tó di pàtó lọ move síbẹ̀ so tí mo fi kúrò ní Nàìjíríà ní 1998 èmi àti gbogbo àwọn tájọ jẹ́ brothers and sisters tí ìyá mi bí ìyà ò jẹ kọ́kọ́ nù wa mọ̀ sí mi ṣe wàhálà gan lóòótọ́ bọ̀ kò fìyà jẹ wá ṣé bẹ́ẹ̀ náà lórí fún wọn náà títí di wákàtí ṣé ìyà ò jẹ́ ó wà òkè tó bá ti wà òkè má wọrí nípa pé a fẹ́ break Nàìjíríà máa jẹ tọ̀ìtọ̀ì lọ máa gbádùn but èmi mọ̀ pé o ní freedom èmi dẹ̀ mọ̀ pé identity ẹ ó ti wà stolen from you nítorí pé school tó lọ as a student as a PhD holder o ṣì rò pé Nàìjíríà ló dá òun dúró káwọn professor fò àwọn professor àdánù tí bàbá Akintoye tó jẹ́ professor at 90 years òun sọ fún ẹ pé Tinubu kọ́ ló máa decide pé Nàìjíríà máa dá fún wa mọ́ torí pé Tinubu ò ní right kankan mọ́ láti sọ fún ọmọ Yorùbá pé Nàìjíríà máa dá torí pé Tinubu fúnra rẹ̀ gan ó gbé ní Milton Keynes òun ò ṣe dúró kọ́ pa kábàjá pa kí ló dé tóun náà ṣe sá lọ ìyẹn lọ́ ṣe ní mọ̀jàmọ̀sá la fi máa kíkanjú bọ́ ẹ jẹ́ ká fi ọdún méjì tó kù yìí ẹ jẹ́ ká fi ọmọkọ wọn ilẹ̀ Yorùbá pé ọmọkọ là wá 2 years ni àwọn Irish fi jà pẹ̀lú Britain do you know what is called Britain Britain infiltrate wọn kò sí nǹkan tí Britain ò ṣe bọ̀ wọ́n sọ fún Britain pé àwa la ní ilẹ̀ iṣẹ́ torí ilẹ̀ tọ̀dọ̀ tí ẹ yẹn ìwọ ló ní but orí ilẹ̀ tí wà yìí ẹni máa kú ló máa kú many people die but they were still able to retain back their true identity. àwọn tó jà lọ́hùn níjọ́ náà lọ́hùn èèyàn bíi tèmi náà ní ẹ̀ ẹlòmíì ò tẹ̀ mọ́ ẹlòmíì ò mọ̀ bọ́yìn ọkọ̀ trainer within 1 day ó dẹ̀ mọ̀ bọ́yìn ó dẹ̀ fi ìbọn yẹn defend ìlú ẹ̀ pé àjòjì tó fẹ́ wá gbàlú mọ́ wa lọ́wọ́ afẹ́rí so eléyìí ń sọ̀rọ̀ èèyàn kan ọ̀rọ̀ gbogbo wa lọ̀rọ̀ tó wà lẹ́yìn a gbọ́dọ̀ make sure pé ọ̀rọ̀ Yorùbá nation ó mú wa nígbà àyàjú bá ṣe ń ṣe lọ yìí àwọn kan ní access o adẹ̀sí ní privilege o option wà fẹ́ mi o láti padà sí UK o tí wọn náà bá ṣàtìdí option nìyẹn that's fine but ṣé mo lè kó gbogbo family mi máa bọ̀ ní UK àìmọye àwọn tá ti apply fún visa tó turn down tó fún even though pé family tó wà lọ́hùn ó wà okay wọ́n níṣẹ́ lọ́wọ́ gbogbo document àwọn kò fake document fún wọn original document but wọ́n sọ fún wa pé wọ́n ní right láti wá sí UK ọmọ UK adẹ́gbẹ́ British passport dání a máa la gbogbo a máa bọ̀ Nàìjíríà tó bá dé ọlọ́pàá máa bẹ́rí fún ẹ lọ wo fídíò tí mo sọ fún yín pé the most worst country in Africa àwọn ọmọ German ni wọ́n tó gbé truck ńlá wá gbogbo títì tó gbà kọjá ọlọ́pàá ń bẹ́rí fún wọn ni torí pé wọ́n jẹ́ òyìnbó pẹ̀pẹ̀ má tún jẹ́ kí ìyà máa jẹ mọ́ nínú Nàìjíríà darapọ̀ mọ́ gbà tá a bá fẹ́ jáde bójá wa 1000 la bá wà lójú títì à á fi ọmọ kọ wọ́n pé 1000 yẹn ẹ kúkú pa gbogbo wa tán káwá wò bí Nàìjíríà ṣe máa exist à ń bọ̀ sí kò sẹ́ni kankan tó máa wá deliver yín from freedom ń ṣe tí Donald Trump máa wá fún yín
Keir Starmer, our prime minister ní UK, kò ní fún yín ní freedom. Òun gan mọ̀ pé àwọn ọmọ Irish jà tó fi gba freedom wọn ni. And today wọ́n negotiate pẹ̀lú Britain fẹ́ lo backdoor after tó kúrò nínú EU, wọ́n fẹ́ máa fi ẹ̀yìn wọlé through Ireland láti gbé ọjà wọn wọnú European market. Àwọn European market sọ fún wọn pé kò possible, kò rí bẹ́ẹ̀ mọ́. Ireland is a country, gbogbo population wọn is 5.3 million, ìlú mẹ́rin nìyẹn nínú Lagos state. So ìwọ expect pé wọ́n kàn máa sọ pé Yorùbá nation takàn pariwo lórí social media. No, Yorùbá nation ni pé nígbà tá a bá tè fi ọmọ kan wọ̀n pé lóòótọ́ a fẹ́ lọ, a ti ní akíkanjú tó pọ̀, but ọmọ akin tó jẹ́ akíkanjú Ìgbòho ṣá, ó ní the support èmi, ó ní the support ìwọ kí ó lè ṣeé ṣe. Òun nìkan kan ló máa dá ṣe é. Lóòótọ́ 1 million Fúlàní ò lè dá Ìgbòho dúró, kò sí bó ṣe lè heavy tó, but tó bá nídìí àwa nísìn pé ká jáde fún rally, má sọ pé ibi tí Ìgbòho bá máa wà nínú rally ìwọ náà máa wà. Ibi tó bá ní kó dúró sí ni kó dúró sí nígbà tó bá ti pè fún rally. Má máa sáré káàkiri torí ibi tó wà yẹn ó wà very very important pé kó wà níbẹ̀. Gbogbo security force in Nigeria kò tó 500,000. Wọ́n training wọn lọ́ fi di security. Táwa náà bá dójú ẹ̀ á training yín tó bá jẹ́ pé yẹn lọ fẹ́. Tó bá náà wọ́n fẹ́ peace, kó máa retí war. Kò sí ọ̀nà àbáyọ, kò sí àní kankan. Diplomacy ò sí lọ́rọ̀ nǹkan tó wà lẹ́yìn mọ́. Ọ̀rọ̀ diplomacy àti gbèsè ẹgbẹ́. Tá bá ti bẹ̀rẹ̀ rally, àtún máa sọ fún wọn pé diplomacy ṣì wà ó, but for now ẹgbẹ́ diplomacy sẹ́gbẹ́. Diplomacy ò lè fún wa ní country. Mo ti sọ yẹn fún yín more than 4 years. Ẹ jẹ́ ká túbọ̀ kà díẹ̀ sí nípa ohun tí wọ́n ń pè ní ogun Irish War lórí ìkànnì Koikimedia ní Easter Sunday broadcast. Ẹ má gbàgbé ẹ̀ràn iléeṣẹ́ ìlọ́wọ́ ó wà very important kí ohun tó ń jáde yìí kó lè máa lọ sí gbogbo ibi tí ẹ kó lọ. Ẹ̀yin tẹ́ bá lè máa ṣe CD intan ṣe yìí audio ẹ máa send ẹ̀ káàkiri. A ti ń record lójoojúmọ́. Responsibility tèmi kọ́ nìyẹn mọ́. I cannot do more than what I'm doing right now. I am doing my best. It is entirely up to you to take the message to anywhere. Tẹ́ ẹ bá ti gbé message yẹn lọ sẹ́ni ìyẹn kan tẹ̀ ní kí fóun lówó, kéèmí fún ẹ lówó, mo lọ́wọ́ page kò tẹ̀ share program mi rí. Báwo lẹ ṣe kí ni language tẹ máa ń lò yẹn? Do give away. Ó ní kéèmí give away òun, mo á lọ́wọ́ page ó ń ṣò làǹdẹ̀. Èmi sọ̀rọ̀ Yorùbá nation. Ẹ lọ bá làǹdẹ̀ kó fún ẹ lówó. Come bastard. Èmi á tún kówó tèmi màmá fún yín ní give away. Ẹlòmíì àti share program mi nísìn lórí page. Okay, ta ló ti share program mi nísìn? Èyí tẹ́ wò mí. Ta ló ti share sórí page yín lórí Facebook? Ta lọ mọ kọ gangan? So èyí tẹ́yìn tẹ́fẹ́ yọjà náà lélẹ̀. Ẹ jẹ́ ká máa tanra wa. Irọ́ pọ̀ jù. Ṣẹ́ra wà ta serious péréke ni wá o. Tó bá pè fún rally tán nísìn ẹlòmíì máa ya dànù ni o. Ẹlòmíì máa ya dànù. Ẹni tó ń bẹ̀rù tó lè share program Koiki sórí Facebook page ẹ̀ òun ló fẹ́ wá jáde fún rally. Ẹ máa tanra yín. Kò ṣe mi lẹ́ntàn. Tán ní. Wo passport mi ti máa fi travel mo secure. Tẹ́yìn bá sọ pé ẹ̀fẹ́ Yorùbá nation àwa gbọ́n pálí wa à ń padà lọ sí UK nìyẹn. Ayé ń lọ nìyẹn. Èmi jayé lọ nìyẹn. Bàbá mi jayé tó fi kú nì. Èmi ò ti ayé tí bàbá mi jẹ èmi ò ti jẹ kọ́kọ́ nú ẹ. Èmi náà fẹ́ jayé tí máa fi kú nì. Because ọjọ́ kan ni kú máa dé wá báyàn. So mo ì tí jayé yẹn rárá. Bàbá mi jayé tó fi kú ni. So ilé tí mo gbé dání pé kí ìran mi kọ́ lè bá rántí mi ni. But tá a bá ní pé ẹ fẹ́ jẹ́ ká parí ẹ̀ nínú ọdún yìí ẹ wò ẹ jẹ mo yóò yà lẹ máa jẹ àfi kẹyà sákò because àwọn olóṣèlú máa dì pẹ̀lú gbogbo yín. Ẹ má jẹ́ kí olóyè tí a ṣe fojú wò báyìí torí pé òun lọmọ kọ wọ́n bẹ̀rù ẹ̀ bí ṣọ̀pọ̀nà ó dẹ̀ ní ìdàwà náà òun nìkan náà ò lè dá ṣe. Ìgbòho lè ẹ́ bà sọ fún yín pé òun nìkan lè dá ṣe kò tó bẹ́ẹ̀ kò lè sọ bẹ́ẹ̀ bọ̀ wọ́n mọ̀ pé akíkanjú ni tó gbọ́dọ̀ nídìí gbogbo wa a gbọ́dọ̀ jọ sowọ́ papọ̀ káràn lọ́wọ́ tí lè share program sórí orí gúrùpù yín nínú chọ́ọ̀chì yín ẹ̀yin lẹ fẹ́ jáde fún rally. Ẹ jẹ́ ká máa tanra wa. Let me take it back again. The Irish War of Independence, also known as Anglo-Irish War, was a guerrilla warfare. It was fought in Ireland from 1919
to 1921 ọdún méjì náà ni between the Irish Republican Army tó bá dẹ̀ sọ pé army they are not like regular army o wọ́n kọ̀ gbéra wọn train ara wọn ẹlòmíì ìjọ kan lọ train ẹ̀ bọ́ ṣe ń yìnbọn ẹlòmíì ìjọ kan lọ train ẹ̀ bọ́ ṣe ń lo explosive ìjà àwọn ilé ìjà gidi ni kò ń ṣe pé dẹ̀nsẹ̀ àwọn kò sí social media níjọ́ náà lọ́hùn ogun gidi ló bá Britain ìjà wọ́n pa Britain náà pa wọ́n nígbà tọ́jọ́ para wọn títí lórí pé àwọn eléyìí ò ní gbà wọ́n yà ní ẹ jẹ́ káwọn eléyìí máa lọ ẹ jẹ́ káwọn eléyìí máa lọ mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò ẹ má kí n dárúkọ because atútù record again mo record lẹ́ǹkan kó tó di pé àwọn ọmọ òdua pè mí pé àwọn ní ìdòwò mo dẹ̀ ti send owó sí wọn mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa àtẹ̀yìn bàbá wa tẹ́ ẹ̀ jẹ́ kébi pa mí torí pé ọmọ òdua gbọ́dọ̀ béèrè owó lọ́wọ́ mi kí n má lè rí mú jáde torí pé àṣírí tẹ́ fi ń bò mí yẹn òun ló ń cover kò ṣe pé kò sóúnjẹ wọ́n lóúnjẹ ń lè but Easter Sunday ní wọ́n fi order oúnjẹ ọmọ tí mo send sí wọn £70 tí wọn náà bá ti lè ṣe bẹ́ẹ̀ fáwọn family tiẹ̀ no problem so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ràn wá lọ́wọ́ £70 ni mo fi ránṣẹ́ sáwọn ọmọ òdua nísìn kọ́kọ́ fi ṣe kéènì kọ́ fi ṣe Sunday wọ́n lóúnjẹ ń lé o but bá ṣe ń ṣe lílo òyìnbó nìyẹn so mo dúpẹ́ lọ́wọ́ èèyàn wa. Between the Irish Republican Army and the British force ọmọ tó ń pè ní British force ni tó bá rí British force tó bá múra tán délẹ̀ wàá mọ̀ pé yes British làwọn eléyìí but àwọn Irish bá wọn jà wọ́n bá wọn jà nonsense and jagbajantis kí ló rò pé wọ́n bá wọn jà fún wọ́n fi gba independent wọn wọ́n fi dá dúró gẹ́gẹ́ wọ́n ò fẹ́ wà lábẹ́ òfin Britain mọ́ wọ́n náà wọ́n fẹ́ ṣe pẹ̀lú Britain mọ́ Britain ló kàn nìkan ní pẹ̀lú Scotland ìyẹn ni Scotland ò ṣe tí ì lọ 2014 ló yẹ kí Scotland ti exit wọ́n sọ fún wọn pé a ṣì máa wà lábẹ́ EU báwọn ọmọ Scotland ṣe lọ dìbò pé káwọn ṣì wà àwọn ọmọ Scotland nísìn wọ́n ń jà báyìí nísìn pé káwọn lè exit wọ́n ti fún wọn ní that option more again. Along with the quasi-military Royal Irish Constabulary and its paramilitary forces, the Auxiliary and the Ulster Special Constabulary, it was part of the Irish Revolutionary period. Kí ló ń pè bẹ́ẹ̀? The revolutionary period in the Irish history was the period in the 1910 and the early 1920 when the Irish nationalist opinion shifted from the Home Rule supporting the Irish Parliamentary Party to the Republican Sinn Féin movement. There were several waves of civil unrest. Ìyàn kan máa ń rò pé tí bá sọ pé civil unrest ń bọ̀. No, èmi ti foresee ẹ̀ ní because ìlú tí kò bá respect aráàlú ó gbọ́dọ̀ máa expect civil unrest. Nàìjíríà gbọ́dọ̀ expect ẹ̀. Ó ń bọ̀ kò sọ̀rọ̀ Yorùbá nation. The civil unrest in Nigeria a kàn ń cover lójoojúmọ́ ni à ń cover à ń faṣọ mọ́lẹ̀ ìjọ kan wà aṣọ yẹn máa tú lọ́dún eégún gbogbo everybody máa bẹ̀rẹ̀ civil unrest because you have pushed the people to the wall and they will react. So this is not about Yoruba nation. Many Nigerians are just waiting. In April 1916, Irish Republican launched the Easter Rising. Kí ló ń pè ní Easter Rising? The Easter Rising, also known as the Easter Rebellion. Ọmọ Yorùbá ọmọ history àwọn kan. You think that people gain independence by just sitting in their home and say, Yoruba nation no going back. Yoruba nation, now. Yellow easy do. We must prepare our mind, souls, and body. Ọmọ Yorùbá tó bá tako Yorùbá nígbà tá a bá jáde tó bá kọlù wá á kọlù. Ẹ gbọ́ mi dáadáa. Ọmọ Yorùbá tó bá tako Yorùbá nígbà tá a bá jáde pé kí ìran Yorùbá lè ní àṣeyọrí kó dá dúró tó bá tako tó kọlù wá á kọlù ẹ padà. Whatever tí yẹn bá mí fẹ́ yẹn I don't care. Tó bá kọlù wá á kọlù ẹ padà. Eléyìí ń sọ̀rọ̀ EndSARS pẹ̀lú à ń jáde fún o. Àwọn EndSARS fẹ́ wọ́n Nàìjíríà àwọn ò fẹ́ wọ́n Nàìjíríà o. Má jẹ́ kó jẹ́ alábọ̀dé fún ìran nígbà táwa bá jáde o.
àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú ẹ̀ ẹ jẹ́ kó dòdìndí o torí a ní sọ pé ọmọ Yorùbá ní má takò torí olóṣèlú máa fẹ́ lù ẹ́ iṣẹ́ táwọn wà fún láyé wọn nìyẹn máa lù wá fúnra wa ṣẹ́ni pé àwọn kan ti ń complain lóṣòdì ní sí mo rí fídíò yẹn àfẹ́ jà lóṣòdì o ẹ bá wa pè wọ́n o wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ jà wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà àwọn yẹn dẹ̀ náà wọ́n fẹ́ wàhálà sódà ká máa para wa so àbọ̀rọ̀ la sọ fọmọlúàbí o ìyẹn la sọ fún yín the Easter Rising also known as the Easter Rebellion ìyẹn mo ṣe sọ pé kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò tí gbà rí civil unrest ń bọ̀ Nàìjíríà ṣé Nàìjíríà ló máa kọ́kọ́ ní civil unrest ni civil unrest ti wà ní Ireland rí rebellion ti wà ní Ireland rí ìyẹn láyé tí wọ́n ṣe bẹ́tà ju tiwa lọ nísìn and they are only 5.3 million. The Easter Rebellion was an armed insurrection in Ireland during Easter week in April 1916. Nígbà Easter bó ṣe ṣe Easter báyìí làwọn bẹ̀rẹ̀ wàhálà nínú Easter báyìí ní 1916. The rising was launched by the Irish Republican against the British rule in Ireland. Ògbọ́n tí mo sọ ẹ jẹ́ ká tún lọ mú yẹn jáde Easter Rebellion. Mo ní bíbá ìlú ti máa kọ́ ẹ̀kọ́ dáadáa. The Easter Rebellion, also known as the Easter Rebellion, was a pivotal armed rebellion against the British rule in Ireland. Àwọn ò ní gbà kí British rule lé wọn lórí mọ́. Kí làwa náà ń jà fún nísìn? Ta ló mọ tá à ń jà fún? No, ta ló mọ tí à ń jà fún? Ṣé à ń jà fún pé ara wa ni àbá ń jà fún ìran wa? If you don't want to be involved, there's nothing wrong. O lè jókòó sínú ilé ẹ kó máa gbàdúrà fún wa, but má takò, má jà lábòdè fún wa. Kò ń ṣe torí tèmi. Between me, my wives, my children, my mom, we are okay. Ní púpọ̀ lóòótọ́, but we are satisfied. But we are talking about the future of every one of us, including mine. This was initiated on an Easter Monday, ní April 24, 1916. Àwọn sọ pé ìjọ kan tó ń celebrate Easter, ìgbà yẹn làwọn bẹ̀rẹ̀ wàhálà. So àwọn ọ̀fẹ́ wàhálà la ṣe fẹ́ jáde fún rally. Nígbà wo ni rally? Wọ́n máa kọ́lẹ̀. Àgbọ̀ Koiki sọ pé tó bá ti parí òkú màmá. Yes, they have to put everything in place. They have to plan everything. Planning ò tí ṣe tán. Tí planning bá ṣe tán ni wọ́n á announce it. The announcement would happen. Wọ́n ti náà dùn iná ni. Ẹyẹ máa ṣe ẹyẹ máa múra sílẹ̀. Mo kí ẹ brother mi ní gbogbo Turkey. Èèyàn ti gbowó ṣá. Ìjọ tí mo pè mo ní ó yá Bible ó sọ̀rọ̀. Turkey kan owó ẹ̀ ló wà. Mo ń bọ̀ láìpẹ́ ní Turkey, but iṣẹ́ tó wà lọ́wọ́ wa lè jẹ́ ká dé Turkey. Mo kàn gbé airport kọjá ni. Mo sọ fún yín pé mo mọ Turkey dáadáa. Ọ̀la àwọn brother mi kan ni. Wọ́n jẹ́ ká settle down síbẹ̀ dáadáa. Mo ní kò ìtàn Turkey yẹn, story Turkey yẹn, mo ò tí fẹ́ fà wọlé nísìn, kò máa ṣàlàyé fún yín. Ibi tá a mọ̀ dáadáa ni àdúpẹ́ fáwọn brother wa kan. Ọlọ́ba dúró tàti ìyàwó ẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀. Adélẹ̀ lérí. The lasting for 6 days, led by the Irish Republican Brotherhood and other Republican groups, the rebellion aimed to establish an independent Irish Republic. So there has always been tension and problems around the world. We can take you to many countries that have done the same thing. Happy Easter Sunday. Thank you. I'm recording now. I'm going to reflect too much, Lori. VMA. Many Irish died in the Irish rebellion. How many Irish people died? The United Irishmen launched a full-fledged revolt against British rule in May 1798.
ìjà yẹn ti ń bọ̀ tipẹ́tipẹ́. The fighting left over 30,000 Irish men and women and children to die, dead rather, regardless of their loyalties. Freedom is not a cheap commodity. Tẹ́bádẹ́ sọ pé it's a cheap commodity. Sáré lọ sí ShopRite kó sọ fún ọ pé o fẹ́ freedom, o fẹ́ rà. I'm a bẹ̀rẹ̀ pé àwọn ta freedom níbí báyìí. Freedom is a very expensive commodity. And somebody ṣé Ìgbòho la fẹ́ kó sacrifice rẹ̀ fún wa? No, kò lè possible bẹ́ẹ̀ o. Ìgbòho lè sacrifice rẹ̀ fún wa ju bó ṣe lọ yọ. He has done his best and is still trying to make his best to serve the Yoruba people. Àwa náà gbọ́dọ̀ ràn lọ́wọ́ ni o. No matter how small, how big, o gbọ́dọ̀ ràn lọ́wọ́ torí pé Ìgbòho ràn bàbá Akintoye lọ́wọ́. Torí bàbá is 90, strength mélòó ló wà lára bàbá? Ẹ rò pé easy ni. At 90 years old, kí bàbá yẹn sì gbé gbogbo ọ̀rọ̀ Yorùbá nation sórí. Ẹ wo orun fún bàbá. Ẹ wá ní káwa trust Tinubu against 2027 again. Ṣé rí pé apàyàn lẹ́yìn ọmọ Yorùbá yìí. Torí tẹ́ ẹ̀ bá ń ṣe apàyàn ni, ṣé Tinubu ló yẹ ká tún tẹ̀lé ní 2027 after táwa sọ fún yín ní 2023 pé Tinubu kọ́ ni the best option. Ayẹ ní Koiki ayẹ má jẹ́ ọmọ Yorùbá tó máa takọ ọmọ Yorùbá. Ẹ yẹ kí ọmọ ìdí bẹ̀bẹ̀rẹ̀ àti kólẹ̀kẹ̀tì sí díẹ̀. He has done his best, but his best has not saved many Yoruba people. And Tinubu is a weaker element. How would Tinubu ní sinú? Because mo máa ń fún ní 30 years, bí a kì í increase years ẹ̀ sí. Ẹ jọ̀ọ́ kí ni age Tinubu official tó ń lò ní o? Jọra mọ̀ pé kò ń ṣe original age ẹ̀ nìyẹn. Kò sẹ́ni tó àwọn tó máa ń gbá football ṣe làwọn yẹn máa ń gé age wọn. Àdèmọ̀ bí a Tinubu gbá football rí. But age ẹ̀ báyìí àmọ́. But kí ni age tó ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn? How old ni Tinubu? Ẹ bá mi sáré fi sínú comment section. How old ni Tinubu? How old is he? How old ni President Bola Ahmed Tinubu? 78 years old. So jẹ́ kí n lo calculator mi. So 78 tí bá tẹ̀ add 30 mọ́, that's 108 years old. Ṣé fi pé Tinubu lè last 108 years? I'm just asking a question. What are the chances that Tinubu will be 108 years? Because 78 like we have more than 30 years old. So that's 108 years old. So ṣé a ṣì máa rí more than another 1,000 years lórí ilẹ̀ yẹn tí Tinubu bá tẹ̀ ṣe ìwà láyé? Because we know that in 1,000 years from now, another set of people ló máa wà nílẹ̀ Yorùbá. But who are the same set of people tá à ń sọ? Ṣé Fúlàní lẹ fẹ́ ni èèyàn máa lè bomb bastard? So ìwọ fẹ́ yẹ kí àtòrí Tinubu tí gbogbo ayé tó ní lọ́wọ́ ẹ̀ nísìn tí kò lè ju 30 years lọ against ìran Yorùbá ó rí pé bomb bastard nìyẹn. Mo fẹ́ ṣe pé torí mo sì ti ní kí n má bóyún mọ́. Idiot all over the place. Sọ fún wa pé Tinubu 2027 ẹni tó bá máa ṣẹlẹ̀ ní kò ṣẹlẹ̀ ní 2027 but 2027 yẹn a gbọ́dọ̀ fọmọ kọ bọ̀rọ̀ sí wọn nísìn ní 2025. Èmi wà on the ground mo ń dúró kí bàbá Akintoye ṣe announcement ni announcement làwọn dúró dé a máa cross over sínú ilé káwá wẹ tó fẹ́ dá wa dúró lórí ilẹ̀ wa bí a Tinubu ló ní ilẹ̀ yẹn ni o àtẹ̀wá pìtàn bí tí ilẹ̀ bà bẹ́ẹ̀ wà fún wa ní Ọ̀ṣun state torí pé à ń gbọ́ oríṣiríṣi àmọ́ bí ọmọ Fúlàní gan ni bí ọmọ Haúsá gan ni àtẹ̀mọ́ torí àmọ́ history Tinubu gan sẹ̀ tó máa wá di pé Tinubu máa wá dictate fẹ́yìn ọmọ ẹ̀yìn ìwọ wá pèrè lọ́mọ Yorùbá idiot all over the place ṣé ọmọ Yorùbá nìwọ ni ṣé Tinubu confam pọ̀ ọmọ Yorùbá gan lòun ṣèbá kan assume ọmọ rẹ̀ gbèjì ni níbo ni ibi tí bàbá ẹ̀ ilé family bàbá ẹ̀ wà èmi wọn bí tí ilé bàbá tèmi wà ẹni kí Tinubu sọ so Tinubu yẹn làwa máa wá jẹ́ kó tún wá fi tiwa lọ kó bára wa ní 2027 táyà bá ti dìde ní 2025 yìí ìyà jẹ gbogbo wa nìyẹn àtẹ̀mí náà àtẹ̀yìn ìyà ò lè jẹ Ìgbòho tí Ìgbòho bá fẹ́ padà wá sínú ilé kò sẹ́ni tó lè dá dúró bó kó má bàa di bloodshed ló ṣe jókòó sí Kútọ́nù
tó ṣe wà ní Germany pẹ̀lú àwọn tí Ìgbòho ń kó dání pẹ̀lú àwọn tí ó wà lẹ́yìn Ìgbòho pẹ̀lú èmi tá a bá fẹ́ máa gbé ní sókà kò sí nǹkan tẹ́ máa ṣe ẹ̀jẹ̀ máa ṣàn lójoojúmọ́ ni torí tẹ́ bá rán sójà wá ìsílẹ̀ kẹpa wákàwá náà pa yín but Ìgbòho ò ṣe yẹn ní 2021 Ìgbòho níbẹ̀ láti pa gbogbo sójà tó kó wá ó lè pa gbogbo wọn dànù mélòó láwọn sójà tó kó wá á pa gbogbo wọn dànù a ní kẹ́ lọ béèrè lọ́wọ́ Ọbásanjọ́ ó sì wà láyé ẹni kí ló ṣẹlẹ̀ ní 2007 èmi kọ́ ni máa sọ sórí yẹn fún yẹn tẹ́ bá súnmọ́ Ọbásanjọ́ pé kí ló ṣẹlẹ̀ ní 2007 ọkùnrin ló ń pè ní Ìgbòho Ọlọ́run dá bẹ́ẹ̀ ni but ó mọ̀ pé tóun bá pa sójà kan wọ́n náà ti di ọ̀daràn ìyẹn ló ṣe fi wọ́n sílẹ̀ wọ́n wá ń béèrè pé báwo ló ṣe kúrò nínú ilé máa béèrè lọ́wọ́ ẹ̀ idiot mélòó láwọn tó kó wá mélòó láwọn tó kó wá ṣòfin pa àwọn tó kó wá ilé wọ́n lè dá Ìgbòho ní wọ́n á pa àwọn tó kù ní bọ́wọ́ lè pa Ìgbòho wọ́n á pa gbogbo wọn dànù but ó ń wo àwọn tó wà nínú ilé orí pọ́mọ wà nínú ilé ìyàwó wà nínú ilé àwọn mẹ̀lẹ́bí wà nínú ilé pẹ̀lú ẹ̀ pé wọ́n ọjà ẹ padà pa èèyàn méjì sínú ilé ẹ pa òkú méjì sínú ilé láì ṣe pé wọ́n gbébọn wọ́n yìnbọn sí Nigerian soldier wo eléyìí tá a fẹ́ jáde tẹ́ bá yìnbọn yẹn kan pa anybody ẹ jẹ́ fi tó kù sábẹ́ ẹkùn ẹ̀yìn yìnbọn kan pa anybody tàbá jáde ta gbọ́ lórí rédíò pé wọ́n ti yìnbọn pamọ́ kan o iṣẹ́ ní èyí tó ṣẹlẹ̀ lọ́jọ́ ta yẹn ìyẹn kò ní dàbẹ́ o èyí tó ṣẹlẹ̀ lọ́jọ́ ta tẹ pọmọ kan tàbá gbọ́ lórí rédíò pé wọ́n pààyàn kan lẹ́ni wẹ̀ nígbà tá bá bẹ̀rẹ̀ rally a ní right láti ṣe tó bá wù wá o so ẹ̀yin tẹ jẹ́ gọ́vnà ẹ máa gbọ́ wa nísìnyí o à ń sọ fún yín o mo kí gbogbo alẹ́ nǹkan sí happy Sunday Yoruba nation no going back Yoruba nation for life orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koikimedia ẹ jẹ́ ká tún lọ sí àti fún yín ní a bit of how Ireland became independent, the Irish independent. It did not come cheap. It came with a lot of work. Àwọn ọ̀tẹ̀ nírú opportunity táwa ní nísìn. Opportunity táwa ní nísìn ni pé we're able to engage more and access to social media and access. Oh yes, bẹ́ẹ̀ ni Bishop Adesina. Kò sẹ́ni tó ní violent monopoly kò sẹ́ni kan tó ní o. Àwọn ò ní láti jẹ́ sójà o. But people, I can be trained to carry a weapon within 24 hours. Mo mọ̀ bó ṣe yìnbọn nísìn, but tí bá fẹ́ ní kọ́ mi bó ṣe yìnbọn nísìn, mo ò ní èyí ò ń ṣe special school tíyàn máa lọ, ó yá, ìbá ara àwọn Haúsá, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ Fúlàní, àtàwọn obìnrin àtọkùnrin, ó yẹ kọ́ èmi náà bó ṣe yìnbọn. A gbé mic àti microphone sílẹ̀ àti camera sílẹ̀, a face nìyẹn o. But America jẹ́ kó dé stage yẹn, èyí ló ṣèlú yìí, ẹ̀yin lẹ̀ àrùn mi kàn máa ń kàn rẹ́rìn ní ti bá rí yín. Sometimes I just sit back and I see a lot of you. Ẹlòmíì inú ikùn ẹ̀ tó bẹ̀m̀bẹ̀ báyìí kò lè sáré. Tí bọ́ bá dún létí ẹ̀ pápápápápápá. Tí security ẹ̀ ti sá lọ. Security àwọn sójà tẹ́ ń kó kiri yẹn tó bá ti sá lọ. Ẹ̀yin ti. So why do we need to get to that stage? A ní ká jókòó ká debate nínú house. Ẹ̀ ń sọ fún wa pé ká fuck off. Bóyá ilẹ̀ ní house of assembly. Bóyá àwa la ní ni ó kù gbà díẹ̀ náà. Ó kù díẹ̀. Ẹ ṣáàyè kí bàbá fún wa lánàá. Announcement lẹ́mí náà ń dúró dè. Mo dẹ̀ mọ̀ pé announcement yẹn ó ń lọ TikTok ó ń súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀. Gbáwa máa bẹ̀rù. Ta ni mo fẹ́ bẹ̀rù? Who the fuck la fẹ́ bẹ̀rù? Àwọn ẹni tá fẹ́ bẹ̀rù gẹ́gẹ́ bí Ọlọ́run ni. Ṣé ẹni tí mo fẹ́ bẹ̀rù gẹ́gẹ́ bí Ọlọ́run ni? Ṣé òun ló dá wa? Òun ló dá ìran wa? Ṣé àwọn ló dá ìran tiwa? Ta la fẹ́ bẹ̀rù? Mo ń bẹ̀rù lọ́wọ́ ẹni o. A ní kẹ́ yọ ìbẹ̀rù kúrò. Wọ́n tó ń tán pera wọn àti Fúlàní àtàwọn olóṣèlú wọ́n tó ń tán pera wọn. Gbogbo àwọn Fáyọ̀ṣe gbogbo wọ́n máa yá dànù ni. No, ṣé wọ́n fi pé tí wàhálà bá ṣẹlẹ̀ nísìn Fáyẹmí máa dúró. Sàràkí ní British passport ó máa sá lọ ní. Wàláhì kò ní gba Murtala Muhammed sá lọ. Ó máa ní kọ́ṣà gbóhùn dé Togo. Torí kò ní fẹ́ gba Bẹ̀nẹ̀ kọjá. Ó lè mọ̀ pé bí Koiki àti Ìgbòho wà ní Bẹ̀nẹ̀.
Togo ló máa ní kó gbóhùn gbà tí ó máa fi dé Ghana. Wọ́n ò tó ń tó ń pera wọn, ìyẹn la ṣe sọ pé ẹ má jẹ́ ká kọlura wa, nídìí yẹn. Let's solve this amicably. But what the fuck lẹ́yìn dẹ́ máa sọ fún wa pé 2027 òun tún ní the next option. I mean between Tinubu and Baba Akintoye, òun là kọ́lé ètò talẹ́ torí pé ilẹ̀ ti ṣú nílùú mi, ọ̀sán làwa wà níbí bá. Mo ní Yoruba nation under Professor Adebanji Akintoye versus President Bola Tinubu one Nigeria 2027. What next for us? No, ìwọ tó ń sọ pé Tinubu ni, kí ni reason tó ṣe sọ pé Tinubu? Tinubu ò ní the second term kó tó dissolve Nigeria. But Tinubu is also a weak element. Because as long as táwọn president of Africa bá ṣe listen sáwọn lórí burúkú Europeans, wọ́n ò ní ṣe tẹ́ bá fẹ́ o. Tinubu ò ní ṣe tẹ́ bá fẹ́ fún wa o. Torí gbogbo tó bá fẹ́ ṣe kò ní the second term. Dissolve Nigeria, kólúkálukú máa lọ, wàhálà yìí ti pọ̀ jù fóun náà. Dissolve Nigeria, ó ní náà. Ṣé mọ̀ pé ó dákẹ́ bẹ́ẹ̀ ni tó kọ̀ fẹ́ campaign, whereas indices ń sọ pé ó ti prepare for campaign. Àwọn dẹ̀ lówó ju àwa lọ, but àwa gbọ́dọ̀ fi ọmọ kọ wọ̀n pé ẹ lówó lóòótọ́, but owó tí Tinubu ń lò ní sí níbo ló ti rí. No, ṣé ó dá factory sílẹ̀ ni? Ṣé Tinubu invent anything tó fi lówó lọ́wọ́? Kí ni Tinubu invent? Ṣebí Tinubu kan náà la rí pẹ̀lú Délé Mọ̀mọ́dù tó ń wọ t-shirt ní London tó ń káàkiri tí kò sówó lọ́wọ́ wọn lówó. Nígbà tó wà ní UK tó wà as an asylum seeker kò sówó lọ́wọ́ wọn. So níbo ló ti rówó tó ń ná nísìn? Ṣebí ìgbà tó di gọ́vnà yìí náà ni. Owó ìlú náà ló ń ná. Òun wàá fẹ́ fowó ìlú yẹn nísìn kó púlù Nàìjíríà down. Kó kúkú máa náwó ẹ̀ kó máa gbádùn àkókò náà fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ tá bá gba country. Sọ pé a fẹ́ retain ẹ̀ pé gbogbo property asset tó jí máa kó lọ. Tó bá jẹ́ pé yẹn ló ń bẹ̀rù máa kó gbogbo asset yẹn lọ. Need ẹ̀ fún wa ní Yorùbá country. Gbogbo tó kó lọ́wọ́ wa nígbà tó ti wà ní Lagos state àyọ̀ǹda fún ẹ torí build àwọn nǹkan míì. Wọ́n ní ó gbalẹ̀ lásù, ó gba bodilon, ó gba kinní kan, gbogbo owó pátá kò sówó tó ń jáde nínú Lagos state yẹn lọ́wọ́ ẹ̀ àfún ẹ̀ bye bye. The same thing ẹ̀yin governors náà gbogbo owó tẹ́ ti jí wàláì ní probe yín àfihàn sílẹ̀ àfààní lọ́nà lọ́wọ́ but lè fààní lọ́nà lọ́wọ́ fún pé káwọn nù Nàìjíríà tó bẹ́ẹ̀ pé a máa fààní lọ́nà lọ́wọ́ yẹn irọ́ ni o torí tá a bá fààní lọ́nà lọ́wọ́ ṣe rí Ọlọ́run yẹn wàhálà tó wà lọ́rùn Ọlọ́run ó pọ̀ gan tó yanjú ó dẹ̀ máa pẹ́ kó tó wá rí ẹ̀yin tó bẹ́tà kájọ fèsì ara wa but ẹ bá náà ní fẹ́ kí Yorùbá kó dá dúró ẹ máa expect wàhálà ìkànnì méjèèjì ni kò ń ṣe mí àwọn tó ń bínú jù èmi gan lọ wà wọn ò fẹ́ sọ̀rọ̀ lórí mídíà ni ó bá àwọn ọmọ kan sọ̀rọ̀ ní state kan lánàá wọ́n ní Mr. Koiki àti ní wàhálà ariwo tó ń pa ètè pọ̀ jù ìwọ má pariwo mọ́ ìwọ padà lọ wọ́n ní kí n padà lọ sí London kí n filẹ̀ fáwọn wà láìtàlá sí wọn láìláìláìwà àwọn tó sọ lórí mo bá wọn sọ̀rọ̀ lánàá wọ́n ní kí ló wá ṣe àwọn tí ní kó má wà lé padà lọ dúró tí ọmọ ẹ ní London àtàwọn ìyàwó ẹ fíwé fàwá sílẹ̀ ẹ̀yin ṣàpè rálì fáwa ẹ̀rí bá wèrè wọ́n sí wọ́n jókòó báyìí ni wọ́n jókòó wọ́n fa gbólójoojúmọ́ wọ́n dúró kí bàbá kí tó yè lu aago ẹ ti fìyà jẹ wọ́n títí wọ́n kàwé kéèyàn ní first class kó má níṣẹ́ lọ́wọ́ láti bí ọdún 5 wọ́n ní Koiki àwọn tí ní kò yí máa pariwo lórí social media mọ́ ìwọ máa kọ create awareness máa ìwọ fi wá sílẹ̀ ṣe tẹ́ bá rò pé mi ni mò ń sọ̀rọ̀ àwọn tí ẹ fi ìyà jẹ for many years tẹ́ deceive wọn tẹ́ parọ́ fún wọn wọ́n dúró dè yìí sórí ìwọ olóṣèlú mi oh my God ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí amicably ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí amicably ẹ má ẹ̀ka kí ló dé ta ṣe fẹ́ dá wàhálà síra wa sílẹ̀ lọ́rùn when we can resolve things amicably but because ẹ fẹ́ lo British agenda British màgòmágó máa sọ fún wa pé tábà tútù ti dìbò nísìn no ẹ má ṣe títì fún wa mọ́ ẹ má ṣe anything fún wa mọ́ àfẹ́ anything lọ́dọ̀ yín mọ́
àfẹ́nìtì lọ́dọ̀ yín mọ́. The only thing tá a fẹ́ lọ́dọ̀ àwọn olóṣèlú wa nísìnyí pé kẹ́ ẹ̀ endorse pé kí Yorùbá máa dá lọ kó ní country tiẹ̀ ká dẹ̀ rí wọ́ọ̀kẹ̀ constitution tuntun ká dẹ̀ máa run ìjọba wa kò ń ṣe tó máa pẹ́ nígbà tí Britain kúrò nínú EU ní 2016 wàláì within 1 year gbogbo passport tó wà níta tẹ́lẹ̀ wọ́n retain ẹ̀ wọ́n gbà padà wọlé wọ́n fún everybody ní new passport mọ̀mísí mi gba new passport mo mọ̀ àgbà tí wọ́n send passport mọ̀mísí mi àwọn ọmọ mi àwọn ìyàwó àwọn everybody mo mọ̀ àgbà tó lùkà àwọn tí wọ́n ń lo passport tí wọ́n fẹ́ change ẹ̀ tó bá ti ń dé Heathrow kò fẹ́ travel wá sọ fún ẹ pé passport yóò lè gbé lọ Italy mọ́ because British mi ò mọ̀ pé ó yẹ kóun change ẹ mọ̀ pé ìlú wọn ni àwọn ọ̀nà understanding kan lọ títí tó bá wá dé airport tó bá fẹ́ travel wọ́n sọ fún ẹ pé passport yóò ṣe lò mọ́ wọn ò ní jẹ́ kó nìyẹn travel wọ́n á ní kó lọ apply for new passport and within 3 days wọ́n fún wọn ní passport á dẹ̀ padà travel so ọ̀rọ̀ táwọn fà yìí pé tá a bá gba country a ní passport tiwa wọ́n máa bẹ̀rẹ̀ sí issue Yorùbá passport fún Yorùbá people to start with torí kò ṣe gbogbo ìlú máa issue passport fún kò ṣe gbogbo èèyàn ló máa issue passport fún ọmọ àlè tó ń ṣe Yorùbá tó yẹ pé Fúlàní ní bàbẹ́ bomb bastard a máa issue passport fún wọn lórí burúkú kó wá lọ fi tiẹ̀ kó bá wa níta bíi shoe bomber Mutalab fi tiẹ̀ kó bá Nàìjíríà oní Amẹ́ríkà fún yín ní visa wọ́n máa fún yín ní visa oní British ò fún yín ní visa British ó rò pé British is stupid wọ́n á kọ̀ kó visa for anybody wọ́n ti mọ̀ pé ó fẹ́ jápa ni mo gbọ́ pé nísìnyí wọn náà ti ń detain àwọn èèyàn fídíò yẹn sister Elaine ló sẹ́ndẹ̀ sí mi láàárọ̀ ẹ̀gbọ́n ẹni I travel to Manchester ló ń gbé bó ṣe jáde nínú train báyìí làwọn immigration and border force lọ́dà dúró ló ní kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́ kí ló ṣẹlẹ̀ bí ti báwo òfin sọ pé ká dẹ́ dúró òun bí wá pé kí ló ṣẹlẹ̀ òfin wo ló dá anybody dúró ní Nàìjíríà nísìn àmọ́ who is who ẹlòmíì mo fẹ́ Yorùbá nation ló ò lè sùn báyìí nísìn kò má máa bẹ̀rù pé ta ló kọjá ẹ wo fídíò kan tí mo rí odindi létọ́ ti roof àwọn Fúlàní dẹ̀ lọ síbẹ̀ wọ́n dẹ̀ ka gbogbo páànù orí ilé yẹn màmá wo ẹlòmíì báyìí ẹlòmíì àná òun kọ́lé ẹ̀rín tẹ̀ máa ń pa náà tó máa náà òun kọ́lé nílé tí bá wá wo lé yẹn tó bá ṣò títì tí bá wá wo títì yẹn báyìí kò wà táì ilé yẹn wá dàbí ilé ẹyọ kan láàrin igbó rẹpẹtẹ omi ò ní débẹ̀ security ò sí níbẹ̀ abájọ tí gbogbo bẹ ṣẹ́rí gbogbo bí ta bá sọ pé a fẹ́ kọ́lé sí wọ́n bí Yorùbá government dá kó máa ti ṣe títì síbẹ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ sí kọ́lé kọ́ọ̀lù tí mo gbà tán láìpẹ́ tí mo fi dìde tí mo gbà tán yìí lórí ọ̀rọ̀ ilẹ̀ náà ni ẹni tó pè mí tán tí mo lọ bá sọ̀rọ̀ níta yẹn lórí pé wọ́n ti yàn wọ́n jẹ lórí ilẹ̀ ẹ wá ní kémi wá ra lẹ̀ mo ń bọ̀ wá ra lẹ̀ dó ẹ̀tẹ́ lè yàn mí jẹ náà tèmi bá ra lẹ̀ pẹ̀lú olóyè lọ́wọ́ mi ààyè tó bẹ́ẹ̀ bọ̀ tèmi bá ní olóyè lọ́wọ́ ẹni yẹn nísìn gbogbo tó ń pè fún nísìn ni pé ó ti yé yín wọ́n prepare mi sílẹ̀ pé tó bá máa fi di jọ́ tó ń bọ̀ láìpẹ́ yìí tọ́tún náà máa yanjú ẹ̀ tó bá yanjú ẹ̀ kí n bá wọn pe olóyè no ṣé ìyẹn ràkàtí àyẹn la máa ṣe ràkàtí àyẹn ló fẹ́ ká máa ṣe kò ń ṣe gbogbo yẹn ló máa násẹ̀sì olóyè iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì nìyẹn kọ́ọ̀lù tó wọlé fún mi tán nísinsìnyí tí mo fi dìde lọ gba kọ́ọ̀lù yẹn ọ̀rọ̀ ọ̀lẹ̀ ni wọ́n ra lẹ̀ wọ́n ti cheat wọn wọ́n ti gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ àwọn ìyẹn ò ṣe country mọ́ so ìwọ tó fẹ́ Yorùbá nation you are in danger ẹni tó rẹ̀ pè mí yẹn èèyàn ńlá ni ẹni tó bá mi sọ̀rọ̀ tán nísinsìnyí èèyàn ńlá ni but I won't disclose who the person is pé kì í ṣàjọ àwọn kan ń pè mí sílẹ̀ ní o báwọn ti mú nọ́mbà mi lórí social media ní o no that is not in life so ọ̀rọ̀ Yorùbá nation it wants to redo every problem tí Nàìjíríà ti jẹ́ ká experience because Nàìjíríà ti jẹ́ kí olúkálukú experience different trauma ní Nàìjíríà tó bá gbọ́ nǹkan tó ń pè ní trauma ní Nàìjíríà kò ṣe trauma tó bá sọ fún àlùkà pé àbúrò ìyàwó ẹ̀ máa kú mọ́ àwọn tó iléwó lánàá ọ̀dọ̀ àárẹ̀ ó lè nírọ́ ni but ẹni tó bá mọ̀ pé Nàìjíríà anything can happen kò ní disagree wọ́n ti sọ ọmọ yẹn lé ní báyìí mission tiẹ̀ ti tán láyé nìyẹn ẹni tó bá ti kú kò tún jáláyè mọ́
but how do we save the next people? Kí lè má bàa wó pa yín. Ìwọ tó ń sọ pé kí n shut up, ilé máa wó pa yín náà ní Lagos State because àwọn ilé kan wà ó yẹ kó ti dáwó ti pẹ́. Òun ní kí n shut up pé Koiki wàhálà mi ti pọ̀ jù, ilé ló wó pa yín yẹn lójoojúmọ́. Nínú ọdún ìkànṣelé mẹ́rin fún wa lówó yẹn pé ká ra walkie-talkie. Wọn ò ní pé tá bá ti wá rà tán kakọ̀ wá ká máa ha káàkiri. No, it doesn't work like that. Tá bá ti tútù collate tó bá jẹ́ 20 la collate ni 50 ni the more tá bá ṣe rí sí màá tún ṣe kí ni màá tún lọ kó fún àwọn tí ó jẹ́ leaders wa. Èyí tèmi ní mo ti yọ tèmi bẹ́ẹ̀ àti ra 100 àti ní 20 lẹ̀ àti ní megaphone tá bá rà sí the more táwọn èèyàn bá fún wa lówó kò bá jẹ́ méjì mẹ́ta then àbẹ́ni kankan ra o kíyàn kan má send owó pé Koiki ẹ wá bá mi rà no ẹ lọ sí Alábà ẹ lọ sí ibikíbi tẹ bá ti máa ra tiyín ẹ lọ ra tiyín so it's as simple as that so bó ṣe jẹ́ nìyẹn gbogbo ẹni tó bá fẹ́ support ẹni tó bá wá pè pé bí aládùúgbò tiyín náà ẹ lè máa prep àwọn èèyàn sílẹ̀ ó ní kankan tẹ fẹ́ ṣe ni medical kit ni because when we talking about a large numbers of people coming out we must prepare for a lot of things so ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé Koiki kìíní ti ń pẹ́ kí ló dé it's because it is the final straw àti tó bá yẹ pé ká jáde ká tún wọlé padà kẹwàá máa sọ fún ẹ ṣe bá sọ fún ẹ Koiki pé rọ́lọ́hún pa because in táwọn kan dúró dè nìyẹn pé ká jáde ká fail so better ká ṣì wà a little bit prepared ká tó jáde than pé ká jáde ká fail we cannot afford to fail we are àjà ogun but ẹ lọ máa prepare bẹni tó fẹ́ ja ogun ẹ gbọ́ mi dáadáa Ọlọ́run níjà àjà ogun o but ẹ máa múra sílẹ̀ bẹni tó ń lọ ja ogun Ọlọ́run níjà arógun o so mo kí gbogbo alẹ́ kan sí vn kan la tún rìkọ́dì yìí ẹ bá mi pọn síta kó kárí ilé lórí ìkànnì wa náà ní Koikimedia bringing the world closer to your doorstep so àsìkò ilá máa wá kí gbogbo èèyàn wa pé báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín a lè ṣe fàájì díẹ̀ ní sìnkú tó máa lọ mo ti ṣe 3 hours so mo kí gbogbo èèyàn wa ẹ jẹ́ nípa kí àwọn tèmi lórí MixLR justice for masses àwọn mẹ́ta ló ń wò wá lọ́wọ́lọ́wọ́ ló ń gbọ́ mi mo kí gbogbo èyí tí ẹ wà lórí ìkànnì wa mo kí gbogbo alẹ́ nǹkan sí àríjà ogun àwọn ọmọ Yorùbá ò láìkò ogun so tí Fúlàní bá dẹ̀ gbógun dé ìtàbá máa ṣe decide nígbà yẹn so tẹ bá bá ẹni tó bá sì fi pè wọlé I will just allow maybe 1 or 2 calls tàbá rẹ̀ tó fẹ́ pè wọlé bí ẹni kankan tẹ̀fẹ́ bá wa sọ audio program bàbá wa kí lẹ mean by that Mr. Akim Ajani you keep posting the same thing kò mọ̀ get it ẹni láti explain further you are repeating the same thing all the time kí lẹ mean by audio program bàbá wa mo understand it's not for me when you repeating the same thing all the time you could be having problem pẹ̀lú àwọn social media these things are all programs like ogun ẹ mọ̀ pé àwọn èèyàn like ogun èmi náà dẹ̀ like ogun mọ̀ Fúlàní ti gbógun dé so ọ̀nà ìpéyàn kan pè wá àbójú mi lórí bẹ́ẹ̀ náà yes somebody is trying to call so mo kí gbogbo alẹ́ nǹkan sí let's take this call coming from location 419 tàpè nílẹ̀ Yorùbá tó jẹ́ tiwantiwa hello caller. Hello, Koiki. à ń gbọ́ yín sáà ìbá gbóhùn sókè. Ọlọ́run ló ṣe kò ṣàwà. Adúpẹ́ lọ́wọ́ yín gidigidi àpapọ̀ ọmọ Yorùbá ló dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀wọ̀n bẹ́ẹ̀ yóò ròyìn Yorùbá nìyàn yín níṣẹ́ tẹ́lẹ̀ fi dátọ́ lò mo gbàdúrà pé Ọlọ́run á fún yín ṣe kò lè so yín kò ní rẹ̀ tó agbára òní dá yín agbára Ọlọ́run àlàyé gbàdára máa ń gba orílẹ̀-èdè wọn ní fi iṣẹ́ àwátì. Bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ yìí lágbára Ọlọ́run Jésù yóò ní gbàgbé yìí o. Mo mọ̀ pé ẹ̀rù owó bẹ̀rù ṣùgbọ́n orúkọ yìí sínú òye ìta ni so ìtàn ọ̀jẹ̀ nígbà ìpè yìí mo dúpẹ́ lọ́wọ́ yìí Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe so ẹ̀ka tí mo máa fẹ́ kí gbogbo ọmọ Yorùbá pa káfọ̀ kan wá sí pé ilẹ̀kẹ̀ máa ń jà ní ilẹ̀kẹ̀ máa ń jà ta ilẹ̀kẹ̀ ajá sí nìkan o yípe kò sí ní di wàhálà yẹn àkàntara wa ni kò sígbà tí ò ní dà ẹni tó bá máa kúrú máa kú ẹni tó bá máa kúrú máa kú so kò sígbà tí ò ní dà ṣé ìpè bọ́n ṣe ń pa lójoojúmọ́ náà ṣàkíyèsí lójoojúmọ́ náà
wọ́n pààyàn lóògùn lé wọ́n pààyàn lákùnrin lọ́la wọ́n pààyàn nídìí lọ́tọ́la ṣáàkì. bẹ́ẹ̀ni. so ẹ jẹ́ pé bá fọ́kàn kó afọ́kàn pé tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀ as far as I'm concerned I never fear death anytime.